Yes, ẹ káàbọ̀ sórí ètò Lédìkè Ìfẹ́ Olúwa show, the baby of Yorùbá nation. Ẹ̀yin mọ́mí, ẹ̀yin dáàdì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ comment, I saw your comment. Ẹ ṣé. Yes, ṣé rí lórí ètò yìí, àwa akẹ́kọ̀ọ́ ni. Nǹkan tó bá dẹ̀ ti sọ nínú fídíò tí a bá gbé wá, òun la máa fi kọ topic. Mi ò ní fi kún, kò kàn mí. Mi ò sì tún ní ṣe kíni, mi ò ní yọ kúrò. Bọ́ bá ṣe sọ ni bá ṣe bá yí gbọ́ wá pé ẹ tún gbà yí ẹ̀yẹ̀wò oyin gbogbo ẹ tún jẹ́ akẹ́kọ̀ọ́ ọgbọ́nlọ́gbọ́ lèèyàn fi ṣọgbọ́ ọgbọ́nlọ́gbọ́ ni ò jẹ́ apàgbà ní wèrè òun lọ̀rọ̀ tó wà lẹ̀ ẹ wá jọ ẹ má búyọ̀ ní comment section bó fi lédùmarè bẹ̀ yìí o èmi tí mo gbé wá mi ò tó bẹ́ kí n bú anybody wọ ṣẹ́dẹ̀ rí kò sí ẹni tí mi lè ṣe kíni tí mi lè gbé títí ẹ̀ wá because mo fẹ́ ka kẹ́kọ̀ọ́ ni o bó ṣe bá sọ wípé mo tún ti gbede o ìrírí ayé ẹjẹ́ àtúnkẹ́kọ̀ọ́ o ẹjẹ́ àtúngbọ́ ilé ká gbọ́ ilé ká mú kan tàbí méjì ká mú níbẹ̀ ká ṣe kiri ká fi kọ́ ẹ̀kọ́ nítorí pé kiri ilé ayé ìkún fún ẹ̀kọ́ ẹ wá jọ ẹ má búyọ̀ ní comment section mo sọ ní gbogbo ìgbà anybody tí mi ò bá gbé program ẹ̀ wá kódà kó jẹ́ ní tẹ́yẹ̀ ti dákú ni ẹ má bú wọ comment section èmi tí mo ní platform mi ò búyọ̀ I'm not abusing anybody I'm not here to bully anybody I'm not here to harass anybody this platform is for awareness I'm just using this platform these videos to create awareness I'm just using all this video to learn one or two things not to harass anybody, not to bully anybody, not to make any violence. This platform is a peaceful platform. This platform is where you will learn one or two things. Because this life, you have to learn. Nobody is perfect. Nobody is perfect. You may be thinking maybe you have enough brain, enough knowledge. But when you see another person, you will know that, that's your own knowledge is very little. You still need to learn from people. That is why I'm bringing all these videos here to create awareness for people to learn from it. Not to bully anybody, not to make any controversial, be whatever is it called. No, not to make violence. No, nothing like that. So please and please, nobody should abuse anybody in the comment section. God bless you as you are watching this show. Ní agbára Ọlọ́run, ogun òdìjà wà ní ogun social media o. Ogun social media tó bá gbáyọ̀ bó báyìí. Jésù nìkan ló lè ṣe. So tẹ́ bá ṣe wo lọ, a máa display aláwọ̀ wig lóríṣiríṣi, a máa show ẹ̀ fún wa lẹ́gbẹ̀ẹ́ kan. A máa show ẹ̀ fún wa lẹ́gbẹ̀ẹ́ kan tá bá ti wá gbọ́tọ́. Àwa ṣe kí ni àwa polówó àwọn kan tá à ń ṣe sales ọdún lọ́wọ́ o. Iléyá promo lọ́lẹ̀ kó dowó. Ojú òní tí wá o ẹ má gbàgbé subscribe kẹ́dẹ̀ tọ́ notification bell ẹ jẹ́ àjọ débẹ̀. burúkú. àṣẹ bọ́ǹbọ̀n wèrè fi máa ń pààkì ẹ olóṣèlú. èké ṣé mi ò sọ fún ẹ wípé àǹtí ẹ wèrè wà láwùjẹ wípé ṣé ọmọ pọ́mọ tí wèrè bá bí ó máa ń padà ya wèrè ni mo kí gbogbo yín ẹ má bínú. sọmọ tó bá tọ́ ní ilé àkọ́kù onílé àkọ́kù náà ti tọ́ o. àní wèrè ló bí ẹ tún sọ pé kiri èké pẹ̀lẹ́ àǹtí ẹ orí gbidigbidi lọ́rùn. òye kọ́sítúmù wẹlẹ́kẹ̀ wọ̀ tó bá ṣe láìbù tán ló máa ṣe fídíò yẹn fẹ́ kéle ń gbá èké àǹtí ẹ orí gbidigbidi lọ́rùn. mo ti wọlé kí ló ṣẹlẹ̀ wà àǹtí ẹ orí gbidigbidi lọ́rùn kí ló ṣẹlẹ̀. ṣùgbọ́n òun ló ń ṣorí burúkú lọ́nláìn nǹkan tó rí lọ́nláìn ṣáà ló analyse ṣó lọ bá nù ilé ẹ̀ ni ṣebí tó tí kò bá wá ṣorí burúkú lọ́nláìn ò ní gbé sókè. ó sọ pé oníyàwó méjì ó bímọ rẹpẹtẹ olórí burúkú ṣé torí ó wà fẹ́mínà mi pé òǹdòdì olórí burúkú ni. mo jẹ gbádùn ẹ bọ́ta kó pa àwọn ìyá ẹlẹ́yẹ kó wọ rẹ́ẹ̀dì yẹyẹ yín kẹ́kẹ́ bọ̀. wọ́n àtijọ́ tó ti ń ṣe pé òun náà ló ń forí ko ẹlúùlù tó bá forí ẹ̀fà jò ní orí ara ẹ̀ ló ń filé ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé bá ara ẹ̀ ló ń lọ epo jẹ́ tiẹ̀ nù ilé ẹ̀ ló ti ṣe. àwọn ọmọ ẹ̀ àtòun ló máa forí ko gbogbo àwọn tó ti ṣépè fún ṣoríire ni oríire ẹ̀ ti dé kéèké. níbo ló ti fẹ́ ṣépè gbogbo àwọn tó ṣépè fún wọn ṣoríire ni afẹ́fẹ́ tó ń fẹ́ lọ́dọ̀ ara ẹ̀ náà ló ń fẹ́ padà sí náà wọn ní orí elépèlépè ń lọ ẹ mọ̀ pé mélòó ni tèpè ni owó máa ṣe fáwọn ará ilé ẹ̀ náà. òun lè pé ń jà olórí burúkú ni olòṣì àwáyé wá pòfò restless soul
olórí burúkú onípinnigbìdì lọ́rùn kò ikú gbogbo ara ẹ̀ ti ń jẹrà olórí burúkú ajífomi òkú wẹ̀. olórí burúkú alápá wíwọ́ bí ẹlẹ́rù wíwọ́ bí ẹ̀pọ̀n àgbò. má fọ́ fún òun ẹni tó máa sá fóun ni ẹ má fọ́ fún un tó bá bú yín ẹ wá fún un tó bá bú ẹ wá mo sọ fún ẹ gbà yẹn pé bó o bú ó máa wá fún ẹ. èèyàn ń sọrí burúkú lọ online ló ti rí kó lọ session nǹkan tó ṣe lọ́nà lòun analyse kí lòun sọrí burúkú fún orí burúkú tó ń ṣẹlẹ̀ analyse téèyàn bá ṣe nǹkan lọ́nà kì í ṣe pé wá bá nù lé ẹ̀ náà. olórí burúkú a máa ṣàkárá yín ni. What happened? tẹ bá jẹ́ kó rá ìdí ẹ ìwọ́dẹ ló mọ o. èmi ẹ̀ẹ́dẹ̀jẹ̀ ìní adákẹ́ fún mo sọ pé tó bá bí ìyá láyé ẹ̀dá kó ṣe obituary fún mi lọ́la tí bá tẹ bánà máa mú. ó máa lọ pé ilé ọ̀gẹ́rẹ́ ló máa lọ pé tó máa lọ pé babaláwo ó máa lọ sọ́dọ̀ babalábúlé tó máa lọ pa ẹ̀dìyẹ fún ẹ. aláyọ̀ owó olóṣì ó kémi fọwọ́ mo ń dáná lẹ́sẹ̀kẹsẹ̀ wé pa láìfù ni wọ́n ní oṣù ẹ máa fọ́ fún olórí burúkú ni ẹ máa fọ́ fún mi. orí tó ń parọ́ pàdó tó ṣì lórun ẹ olórí burúkú irú ẹ̀ ti pọ̀ jù ó ń ṣorí burúkú online àwọn èèyàn ń rí ẹ èèyàn mélòó ló fẹ́ bájà kẹ́tíkẹ́ lè mọ wípé she is a stupid person. kò tí ó máa sọ pé wọ́n ní gist lover ń sìn. ẹ ti wà wípé deluded evil soul ni very stupid maniatic animal. ẹranko jàjà tí gbogbo èèyàn ní gist lover olórí burúkú ara ẹ gbogbo àwọn ẹgbẹ́ ń ṣe nǹkan re olórí burúkú ẹ̀ yẹn ó sọ̀rọ̀ ẹ̀ díjẹ tí lè ó ń da yẹ̀pẹ̀ sáwọn èèyàn lójú olórí ibú á ṣe èrè yan Bruce Lee. ẹ mọ̀ pé èèyàn tí ò bá ti lórí ẹ ti dàrú bá ti ṣe orí rẹ bó ṣe máa ń rí. ṣọwọ́ ọmọ pé ó ní fúra lórí tẹ́lẹ̀ ní ṣòṣẹ́ mọ́ ni ẹ̀yin lẹ́ ń wò pé nọ́mà èèyàn ni nàá tó ti àníwèrè ló bí yàn ó ní kó má ní fúra. á ṣe èrè òun tí ìyá ẹ̀ bí kí ló fi ìyá ẹ̀ ṣe olórí ibú má ṣàǹfààní. irọ́ ló máa ń pa fáwọn wèrè tó ń tẹ̀lé orí pẹ̀lú àwọn wèrè tó ń tẹ̀lé torí àmọ́jọ́ ni anybody ẹ má dá wọn yẹn lóhùn àwọn èèyàn wà nǹkan tó máa fi ní platform ni nobody will answer all those animals tí bá tiẹ̀ rẹ́yìn tẹ àwọn èèyàn tẹ́ ẹ̀ gbé show wọn ẹ jẹ́ kó máa ké lórí platform nobody will give them attention nobody ẹ kó lọ gba wèrè certificate bóun kó lọ gba tàrò kí ló kọ̀yàn. olórí burúkú nítorí ó ti rí pé Fúnkẹ́ láìkí ẹ ni olórí burúkú gbogbo àwọn ẹgbẹ́ ìṣe movies Netflix àlọ́wọ́ fíìmù wọn sinimá wèrè ó káwọn dìdìrín ń datọ́ tó máa fún tẹ́tẹ́ ń kejọ sórí iyọ̀rì ó kó vẹ́sìtì sí wọn lọ́rùn ó kó polo sí wọn lọ́rùn ó ní pé kọ́ máa bó wọ ṣé ó possible kí wèrè kóhun tóhun jóbìnrin kó na ọkùnrin bíi 10 olóṣì á máa ṣe nǹkan láti jálàǹkì sápá rẹ̀ wọ́ wèrè. ẹ bá ń fọ́lò ní pèjì máa bẹ́ẹ̀ nọ́tọ́ bí owó èmi adákẹ́ fún ẹ. àwọn èèyàn ti fọ́lò ẹ̀ ẹ̀yin ará Facebook ẹ lọ fọ́lò ọkọ single mother lórí TikTok báyìí ẹ lọ fọ́lò ẹ̀. èmi gangan ló ń pè ní. àtàná ni mo ti ní kọ́ fọ́lò ẹ̀. gbogbo everybody ló máa ń fẹ́ bá jà ó máa ń fẹ́ lo gìrìwó fún yín ni tó bá ti lo gìrìwó fún yín tẹ́ bá ti fọ́ àwa ní kẹ́ padà wá bẹ̀bẹ̀ ó máa ní kẹ́ padà wá bẹ̀ wù àwọn èèyàn ò fọ́ fún mọ́ àwọn èèyàn ò fọ́ fún mọ́. nígbà tí ìyá ẹgbẹ́ àjẹ́ tó ń pa ọmọ ọlọ́mọ jẹ́ ńlẹ́ lọ́sàn kò pa mèrè sá lọ fún mi ní olóṣì èmi àwọn adákẹ́ fún ẹ tí bá dáwọ́ lọ́bì lọ́wọ́ ìyá lájà ẹ̀. gbogbo ètò ṣẹlẹ̀ sí sódà nǹkan tó bá kó fún wèrè ó máa sá fún ẹni ó máa dákẹ́ fún ẹni tó bá kó fún wèrè ààrẹ ó máa dákẹ́ fún ẹ kó ṣe pé kó máa gbọ́mọ bó bá jẹ́ ẹ ṣe pé gbọ́mọ ẹ̀ ṣe pé tó bá ṣe fún ẹni kó ṣe ọ̀rá fọ ọ̀rà ní ẹnẹ́jì tó bá ti fọ́ fún lásán ó máa kọ́kọ́ lo gìrìwó wá tó bá fọ́ lásán ó máa fẹ́ fáwọn èèyàn fọ́sà kọ̀ọ̀kan lè má bẹ̀rù ẹ̀ ní ìmọ̀ àwọn tó ń bọ́ ń bíbà yìí ṣé gbogbo alájọ orí ẹja tó ń bọ́ ń lé ní àbólórí burúkú ni ẹ bá mi fọ́lò AK ẹ bá mi fọ́lò àkáǹtì AK lórí TikTok ẹjọ ẹ tẹ ọkọ single mother àdàbí wo àwọn wo ló ń bẹ̀ lọ àdàbí tóun ti ń lò látijọ́ yìí tálàdàbí ẹ̀ẹ́pù àdàbí tó ń lò tó jẹ́ pé ó ń dẹni ẹ̀yìn ni gbogbo àwọn èèyàn ń lọ wájú olórí burúkú ẹ̀jẹ̀ Jésù làwa mọ̀ àti àlìkùránì ta ló ń bá aládàánwò dòwò pọ̀ àwọn aládàánwò bíi tiẹ̀ náà ló ń bá ṣe olórí burúkú. ó dùn gan a máa ṣorí burúkú lọ́nà láì wá ní káwọn èèyàn máa sọ gbogbo àwọn ọmọ kéékèèké sí wá sọ dìgbà kólẹ̀ olóṣì
kó wá fèmí. ṣé wọn náà háyà àwọn èèyàn fún over 5,000. àwọn eléèbú tó wà Nàìjíríà náà ni wọ́n ẹ̀rí pé ó ti kọ́ àwọn olórí burúkú bíi tiẹ̀ sórí TikTok. ẹ má jẹ́ káwọn èèyàn grow, ẹ má bá wọn ti wèrè yẹn wọn ọ̀pọ̀ tó wà wọn kéré wọn ní level. àwọn ọmọ ọ̀dọ́ Libya ni ẹ má dá wọn lóhùn, ẹ má jẹ́ ká fún wọn látẹ̀ńṣọ̀n o. ta ló ń pè láǹtì bí? ó máa purọ́ fún yín, ó máa pọ́ máa kọ́kọ́ já yín lọ́wọ́, máa ní mọ́mì lòun òun ti pé 59 years. bó ṣe wà yẹn ó jù mí lọ o. ó gba almost 20 years lọ́wọ́ mi, kó tó máa pé 50. èmi ṣe pé 30 years ni. èmi ṣe pé 30 years ni, òun ti pé 50. nǹkan captain yín àgbàlagbà ni. tẹ́ bá gbọ́ Mètúsẹ́là, àgbà ní Mètúsẹ́là. olórí ibú ọmọ 1983 àbí 84. olóṣù olórí ibú ọmọ. òun ló máa ṣáájú èmi kò èmi òkú tí ìdàgbà. máa ṣe 30th birthday mi lọ́gọ́sì. máa ṣe big 30 ni. ẹni tó bá ní pé kiri kó lọ gbọmọ náà kò kọ mi. èmi reduce age mi nítorí mò ń yàn gìsì. èèyàn ò lè máa fresh kó máa ní baby face kó máa sọ pé òun ti dàgbà. ó ní WhatsApp group tó kó gbogbo wọn sí, tó ti fún wọn ní 50k lóṣooṣù, 5k. a máa fún wọn 5,000 lóṣooṣù. àwọn elébi àwọn yẹn la máa dá lóhùn. àwọn illiterate, àwọn òǹdà literate lóhùn. wọ́n á gbó wọn fẹ́ kú. gbọ́dọ̀ ló fún yàn ní máṣíìnì àlòkù. ohun bílóníà mo ti ẹ̀rí tó ṣẹ̀sìn bí kan máa lọ bá yín crop ẹ̀ máa gbé sí online. ẹ̀sìn yẹn pọ̀ wọ́n fẹ́ bù pa. gbogbo aráyé ń ṣàjọyọ̀ inú wọn ń dùn wèrè ń jakọ fún káàkiri. olórí ibú èèyàn Jet Li. ó ṣe àti rábọ́tà act jùlọ, very taxi baseless acting in this 2025. kéèyàn ṣe máa àwọn ìgbà tó ń tẹ̀lé kínní. ṣé kò fẹ́ẹ̀lì ni? ṣé kò fẹ́ẹ̀lì? ó yẹ ẹ̀yẹn wọ acting náà bó ṣe poor. how is it possible kó ná ọkùnrin bẹ́ẹ̀ yẹn? You just want to be in the spotlight. ó wá káwọn ọkùnrin jọ síbẹ̀, ó wá sọ wípé òun náà òun fight failure. ìwọ́n tó yẹ pé failure wà ní ayé ẹ̀, poverty wà ní ayé ẹ̀. poverty wo èèyàn mélòó ló ti elevate? èèyàn mélòó ló ti empower olórí burúkú? ṣé mọ̀ pé mo dẹ̀ wá mọ̀ kankan báyìí ṣá? ṣé mọ̀ pé the fact na pé gbogbo ayé Lizzy tó máa lọ rè o, anybody ò ní observance yẹn. ebi observe ẹ̀ débi pé nǹkan tó ṣe ọjọ́ tó bá ti di pé kò set ring light tán ó tán nìyẹn o. rí lẹ́nu ìgàn rí voice ẹ̀ gan ni ó ti tán nìyẹn o. ó ti sunkún rí voice ẹ̀ lẹ́nu. ojoojúmọ́ ṣàlàyọ̀ wa ọ̀tá wa ló ní ìbànújẹ́ o. ojoojúmọ́ ṣàlàyọ̀ wa. àwa máa ṣe ń ṣe JP 2025 wa lọ. tí ẹ fẹ́ ta lánàá. ẹ tiẹ̀ wá náà ṣé kò yẹ kí gbogbo wa ṣe online party ní ẹjẹ́ àpé DJ ká wá ṣe JP 2025 ti wà ara wọn ti Canada tó ṣe lánàá. àwa ti bíbá yà àmúra wa ń gbọ̀ post fídíò yẹn. ẹ jẹ́ ká ṣe party kí DJ wa play. ẹ jẹ́ ká ṣe tiwa jàre, a máa ṣe gbogbo ẹ̀pọ̀ lọ́la ni. tàbí bó la máa ti rí DJ òdodo ẹ pé DJ mú èké DJ tó ló ń jọ yẹn dà. àní mo ti ń kígbe kọ́ fọ́lù ẹ̀ wọ́n fọ́lù ẹ̀ lọ́wọ́ wọ́n fọ́lù ẹ̀. mo ti ní kọ́ mo ń sọ lórí Facebook báyìí àwọn tèmi ń fọ́lù ẹ̀ sẹ́. mo ń ṣú ẹ̀ mo ń wà lórí Facebook wọ́n gbọ́ wa. ìyá tó bí ẹ lọ́mọ kìnnìkan. olórí burúkú tó bá bú ìyá ẹ̀ bú ìyá láyà ẹ̀ gbé ọkọ ẹ̀ ṣe pé gbé gbogbo àwọn ẹbí ẹ̀ ṣe pé. ó ti lọ kàn léwo. èké sí bírèkì tébù ibo làwọn wá gbà yẹn. ọ̀hún àwọn láìfù mi náà àwọn ti ẹ̀ ń fún èmi náà gbé wọn ṣépè àbóyá wèrè. táwọn àlìmáńjìrì yẹ bá ti wá bí ẹ blọọkì wọn ẹ má bá wọn íńtáràtì olóṣì ni wọn. ẹ ṣe láìfù sí ẹ ṣe stop I love the way kékeré mo ṣe fún èmi àwọn adákẹ́ fún mi máa bẹ̀bẹ̀ Ọlọ́run ò ní jẹ́ iṣẹ́ tó yí mo ti bẹ̀rẹ̀ ní kékeré èèyàn kan ló máa wọnú kíní tó ní kí bẹ́ẹ̀. èèyàn àwọn wèrè tó wọnú kíní yẹn olórí burúkú ni mo sọ fún ẹ gbà yẹn orí pé mo rọra ń wẹ̀ ń gbà yẹn pé ó yìí máa wá fún ẹ bẹ́ẹ̀ ò bẹ́ẹ̀. ó ṣe pọ́nlé àwọn olórí burúkú àwọn máa ṣàǹfààní àwọn aládùnwó bíi tiẹ̀ wọ́n máa lọ kiri ni. don't come for her kíní kan olórí burúkú mo ṣe mi ò kọ́ fún ẹ láti bí ọ̀sẹ̀ mélòó wàá fẹ́ kú lọ́wọ́ mi èmi tó jẹ́ pé wo èmi ò tiẹ̀ mẹ́yàn rojọ́ wàá máa ríran wò ní science and wonder wọn máa ṣẹlẹ̀ ní ayé ẹ̀. èké wàá fẹ́ kú sẹ́. sí ìbọn kan ẹ má wọ rí. ọ̀dẹ̀ wà kó má ní ìsinmi látàárọ̀ dalẹ́. ó lọ kọ́lọ́pàá ẹ̀wà kó wá máa kó gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan. ọlọ́pàá wo tọ́lọ́pàá bá dé ẹ̀rọ ọlọ́fẹ́ tí wọ́n níbẹ̀ what happen. Please follow my new page guys please. Your picture their page. this is ó fún ẹ popularity ni ẹ ṣáà máa kígbe mi ni mo wà lórí page ní sí ẹ follow mi ó fún ẹ pọpọ mọ ẹni tí ò gbọ́n ó máa fi build page ẹni tó lọ tí ò lọ́pọlọ gbogbo àwọn tó bú lánàá kọ́ ó mọ iye tí mọ́nímọ́sì fi rí lórí online lórí Instagram mọ́nímọ́sì wọ bóyá bí 500,000 followers kíá olórí burúkú tó òpònú tó fáwọn èèyàn popularity ẹni tí ò gbọ́n ó mọ̀ pé ẹni tí ò kàwé yàtọ̀ sẹ́ni tó kàwé náà
Education is not scam now. Just a please. The friend life you keep pointing about video they buy all of my chefs. No, ti delete live video tó ṣe fún ẹ. Ó ti delete. Ta ló sọ pé ó ti delete ẹ̀ irọ́ ni jẹ́ ń wò. Ó ti delete. Ó fẹ́ popularity ni. Ó dùn ọ̀rọ̀ náà dùn ó fẹ́ ké. AK fún jẹ́ dáadáa ṣe bó ní copy. Thank God pé ìwọ náà stream ẹ̀ ó ń gbọ́ bó ṣe ń porúkọ ẹ̀. Ó post photo ìwà àti ìyàwó ẹ̀, ìwà àti ex ẹ̀, ó ti post ẹ̀ a minute ago. Ọ̀dẹ̀ lẹ́yìn fọ́tò nǹkan screenshot ẹ̀ kó gbé sórí page ẹ̀ kó ní kọ́ fọ́lù ẹ̀ arìndìn tó bá post ẹ̀ ńkọ́ ókè ó mọ̀ pé oníyàwó náà mọ́ ló ní ọkùnrin ló du ẹ̀ aṣèrè. Ó ní ọkùnrin tó kọ́kọ́ bá mi sùn ó fi kọ́ pàdé mi. Eléyìí ìwé. Olórí burúkú ni ṣebí bọ́ ṣe ń dún àwọn ọmọ ìná nìyẹn olórí. Àràbùrọ̀ ló máa ń rà káàkiri. Olórí burúkú aṣèrè irọ́ ni mo gbé dání. Ẹ̀yin olórí burúkú tẹ̀ sọ́pọ̀tì ẹ̀jẹ̀ ti rí pé olè ló gbé dání irọ́ ló gbé dání. Ayé àwọn èèyàn máa ti bàjẹ́ wọn tó fẹ́ jẹ́ ní òjò gbọ́n. Wọ́n ti ẹ̀rọ méjọ̀ gidi ni. Ẹ̀rọ gbogbo àwọn ọmọ tó ń gbé lọ́dọ̀ Lizzy ayé àwọn ọmọ yẹn ti bàjẹ́ wọ́n ti di drug addict. Gbogbo wọn kó ló ṣáàtì lọ́ fà gbogbo àwọn tó ń gbé lọ́dọ̀ olórí burúkú ti báyé wọn jẹ́ olóṣì. Ó bẹ̀ mi màdákẹ́ fóun ni ó ti sọ ní ẹni tá a mọ̀ kan ayé ẹ̀ ẹni tá a mọ̀ Lizzy olóògùn owó. Ayé ẹjẹ́ kì í ṣe tán mo fẹ́ ṣe fídíò fún sí eléyìí máa tó lára. Ìgbà tó rò kan ló gbà ó ṣọ́ọ̀kì ẹ̀ bákan. Ó rò pé ó máa fọ́ ni nígbà tó ti lọ bẹ̀ẹ́ lẹ́ǹkan n bá sọ fún yín pé ẹ máa dúró lórí wọ́ọ̀dù yín ẹ má bẹ̀ẹ́ kò sí ọ̀tọ̀ lè ṣe ó bú mi mo bú ẹni kọ́lọ́pàá gbé lọ court. Ẹ̀yin ẹ fọ́kọ̀ fídíò tẹ́ ti lọ bẹ́ẹ̀ yẹn. Ó máa rò pé òun ti jẹ́ bàbàrà ni mo sọ fún ẹgbẹ́ yẹn pé wọn kì í bẹ̀ẹ́. Orí ẹ̀ mo ṣe dáadọ́ òun báyìí. Wọ́n kì í bẹ̀. Wọn kì í bẹ̀ẹ́. Ọmọ bí ìtẹ́ kì í gbọ́ ni ọmọ bí òtẹ́ kò gbọ́ ni. Àwọn olórí burúkú tó ń wọnú inbox yẹn ń gbà yẹn bèrè sí ṣé wọ́n lè help ẹ àwọn èèyàn tó ẹ̀kọ́ géèmù táwa ti pẹ́ nú ẹ̀. Ó bá gbé picture ọkọ ẹ̀ gbé picture gbogbo ọmọ ẹ̀. Ìwọ ọ̀rà fọ̀ ọ̀rà ni kó lọ wá bí tọkọ ẹ ti ń dorí ẹja. Ọmọ inú ẹ̀rọ fọ́ ni. Nǹkan kékeré láti máa gbé picture èèyàn olórí burúkú olè sí kí wọ́n ìdáwọn ẹ̀ kù. Èmi tí ó kó post yàrá ìpèsè máa jọ́ lójú. Ọkọ àwọn single mother is the new account, please follow me. Àkáǹtì tẹ wàyí náà ní new account yẹ ẹ bá mi follow ẹ lásán. Ẹ tún béèrè what is the new account? Àkáǹtì yìí ni fún JK àwọn èèyàn ti ń wọlé má build page yẹn mi ò ráyè ẹjọ́ olórí burúkú yẹn ò wà important tó bá wá fún ẹ wá fún ta lòun lọ́wọ́ sọ pé kéèyàn kọ́ búyàn kọ́ kéèyàn kọ́ dákẹ́ is not written in the law. Ó ti post mi àti ìyàwó ó ní Hakeem ló bí Bofuru anything na big lie àwọn èèyàn ti ń fún na man ní bí olóṣèlú máa bàjẹ́ ẹ̀jẹ̀ ní bèbè ó máa ṣáàtì Lizzy ni ayé àti ìgbà mẹ́fà bàjẹ́ mọ́ wa lọ́wọ́ ó ti post picture ó ti lọ́wọ́ picture mi àti ìyàwó ṣe x5 fún mi. Olórí burúkú ṣèbó náà níyàwó pé wọ́n ń dúró ẹ̀sìn òkè ó ti wá lọ wáyàwó ẹ̀ báyìí olórí burúkú ojú tiẹ̀ o kò ní jẹ́ orí wípé Hakeem ló gbé yàwó kì í ṣe wípé yàwó ẹ̀ ló gbé lọ́kọ olórí burúkú ìwọ tó lọ gbé dàgídí bọ̀dọ̀ ọ̀dẹ̀ lọ́kọ. Hakeem let's wait and see èyí tí mo fi ìṣẹ̀dá kí ló wí jàre òdodo. Ọ̀rọ̀ tẹ́tọ́ sí pé wọ́n gbé wọn sílé àwọn lọ́gbẹ́yàn sílé. Yes na Hakeem ló sanwó orí ìyàwó ẹ̀ náà tó ṣe ìyàwó kò ń ṣe obìnrin kan gbogbo àwọn ìyàwó ẹ̀ ló fẹ́ ní ṣùlọ́kà. Yes ọkùnrin ni o. Nínú correct man odogun silencer. Ó dẹ̀ ṣe ìyàwó ó fi lépo tí ó fọ̀nà rókà. Ó post ìyàwó wedding picture ó post ó ní Hakeem let's wait and see. Olórí burúkú àwa máa pe àdàbí tó bá jẹ́ mi ni mo wá fún ẹ kò ní da fún ẹ àdàbí báwo ó ṣe nǹkan online ó ń ṣorí burúkú. Ìṣẹ̀dá òun lè máa fi sí àbọ̀yàwó. Àdàbí báwo kí ló ń jẹ́ àdàbí. Ó ti delete ẹ̀. He just deleted it. Kí ló ṣe. That let's wait and see eléyìí tí mo fún ẹ lẹ́sẹ̀ tẹ́ ẹ̀rọ ọmọ yẹn ó ti delete ẹ̀. Bíṣọ̀ mi àti Tọ́pẹ́ ló gbé wá síbí báyìí. Bí mo sọ fún ẹ mo ní kó lọ wẹ̀ kó ti post wa. Ẹni tí ò ní sinmi. Kí ló ní let's wait and see ṣó fẹ́ pé pa ẹni olórí burúkú gbogbo àwọn tó pẹran fún lánàá kí ló ṣẹlẹ̀. Kí ló gbìjà? Màálù la máa pa fún obituary ẹ̀ màálù la máa pa fún bẹ́ẹ̀rì ẹ̀. Nípa kọ̀ọ̀kan fún a máa rojú ẹ̀fọ́ lọ́hùn ní kándù la máa tàn fún. Abẹ́rẹ́ Ọlọ́run. Bèrè lè nìkan fún ọ àbí ọtí kọ́mẹ̀ntì. Kò sí kankan. Ayé ọmọ yẹn ti bàjẹ́ you this woman your own too much jàre olórí burúkú ọmọ ògbáláyé bàjẹ́ Elizabeth ṣọ́ọ̀fì ṣí ẹni ó máa padà bá ogun lọ. Olórí burúkú ọmọ òfò àwọn èèyàn máa ṣépè fún everybody ló fẹ́ bàjà
ǹjọ́ olórí fún kẹ́kọ̀ọ́ dáyàn ló ǹjọ́ olórí Ìyábọ̀ kọ́dá ló wọ́n ṣe ń bú Ìyábọ̀ tó báwọn tíìmù ẹ ṣe ń ṣorí burúkú tó ń bú Ìyábọ̀ tó orí Ìyábọ̀ kò dáhùn. ìjọ ò lè rí àwọn tó kù tó ń bá yan jà ó bá sábì àti òun jà. bóhùn ẹ kó máa forí lálẹ̀ tó yẹ Abraham àṣebí pé òun ò rí ẹ bóyá ó exist because wọn ò ní fún ẹ ní popularity yẹn those are the celebrity we know not yẹyẹ brity olórí burúkú ẹlẹ́sìn olóṣì olóbò wàṣàlà. olórí burúkú ni fọkọ síwìn ni fọkọ ya wèrè. ní kọ́lọ́ má jẹ́ fọ́ ọlọ́ má jẹ́. ẹni tó gbé gbádùn ọkọ lórí tó fi pátánù bọ̀dọ̀dẹ̀ náà lórí. ní kọ́lọ́ má jẹ́ kó fi àtọ̀ wèrè dóyin. ẹni tó bá ti fàtọ̀ wèrè dó their life is never remain the same again. ẹ mọ̀ pé ìyá náà ya wèrè rí ẹ ti mú yàn lọ́yà yẹ ó ti lọ́dọ̀ kó tàbù wèrè yá. àǹtí láti orí ẹja náà tó wá fi àtọ̀ wèrè ó tún wá da spam wèrè sí lára. ajá easy ó ti gba 10,000 Rosie Bay. ẹni wèrè tó bá gbórí wọ bí ẹgbẹ́ yẹn ṣe pé kẹsàn blọọkì ni wọn wà relevant àwọn ẹranko. èmi náà ti post ẹ má wọ. bó bá post wà tìyàwó ẹ post òun àtọkọ ẹ. post ojú post lọ tó bá wá fún ẹ kó wá fún wọn. Gistlover àti sọ pé gbogbo warriors máa bógun lọ ni wọn ò ṣe lọ sọ́dọ̀ Gistlover gbogbo wọn kúrò lórí Instagram torí ìyẹn máa farabalẹ̀ wọlé lọ bá àwọn yàláyà wọn gbé wọn ṣépè ní wọn ò bí wọn rí. ẹ má bá mi wọ àwọn kan tó ń post yẹn kọ́ mi ìyẹn yàtọ̀ kó sí wàhálà mo gist yẹ ó wà lọ́wọ́ mi. bó ṣe ń ṣe finance tèmi nìkan ní finance ẹ jẹ́ bá ń follow account mi bó ṣe ń ṣe finance tèmi èmo ti post mi ó ní post mi àti ẹ̀ṣọ́ ìpín kó máa ṣọ́ọ̀kì kiri sí join me soon join kiri join ẹ̀fún kiri ó ní sórí ilé tọmọtọmọ èmi àwa dákẹ́ fún ẹ tí bá dákẹ́ fún ẹ jù máa bẹ́ẹ̀ fún àtúndì kọ́ olóṣì aláyọ̀ owó olóṣì ìyàwó fún àdótóṣì wọ́n dábàá dá owó ẹ̀pẹ̀ ńlá owó ẹ̀wẹ̀ ńlá onílápàlápà lóko tó ti sílá aláyọ̀ owó ó ní sóríire tọmọtọmọ ló ní fi sóríire ìwà àti tani tọ́ba bí ẹ̀dá Lizzy Anjorin Elizabeth tọ́ba bí ẹ̀dá ṣé ara ti fún mi dọ́là tí bàbá yẹ̀ jẹ́ kó fún wa lè torí èmi tó. ó fi èèyàn jagun mẹ́sì odidi class captain AK odidi class captain mà ló ń bá wíbẹ̀ yẹn tó ṣe class captain for 2 years wèrè tí ò ní certificate. class captain university class captain ó ti yẹ kó fi bíìtì sí class captain. lọ́jọ́ class captain university ní olórí burúkú wèrè tí ò ní school. class captain ní college of education. tó bá ẹjọ sẹ́ni píṣọ̀ ìyá ẹ̀ tó sọ́kù yẹn. ó yẹ kó wà lọ́dọ̀ Bísí Anamáyọ̀wá. ẹjọ tó bá ní píṣọ̀ ìyá ẹ̀jọ̀ mo ní píṣọ̀ ìyá ẹ̀ lọ. má wá bí kan wèrè mà nìyẹn má lọ wá píṣọ̀ wèrè kan lẹ́gbẹ̀ẹ́ títí kò gbé sẹ́gbẹ̀ẹ́ kó náà kọ èyí ẹ̀ ni ìyẹn ló máa dùn jù torí wèrè nìyẹn. o máa wá wèrè kan tó jáde sí òwò aboscan ẹ̀ mọ́ ni ṣèbí wèrè ni irú wọn wàá ṣe ṣẹ̀rí àgídí ni mi ò tí o bá ti gbé picture mi èmi náà gbé tàwọn family ẹ ni. class captain ni mi. a máa ṣọ́ ayé alẹ́ ayé àwọn nínú àwọn ẹlẹ́rìn rẹ́rìn àwọn ẹlẹ́rìn rẹ́rìn àwọn onáyọ̀ ń du ayọ̀. aládánwò nìyẹn bàbá ẹ nọ tán bí owó. ìwọ tó jẹ́ pé àwọn ni bàbá ẹ kó tó kú ṣe bẹ́ẹ̀ kọ́ ló gba bàbá ẹ sílé kó tó kú ó ní sóríire Lizzy Anjorin ọmọ arọ olórí burúkú ọmọ tí ó ní tó ra bàtà lọ́nà fún ìyẹn olóṣì olórí burúkú ìwọ dẹ́kẹ̀ àwọn ni bàbá ẹ ní àkútẹ́ kí bàbá ẹ èèyàn kọ́kọ́ ló gba bàbá ẹ sílé kó tó kú ó ní sóríire tó bá bí ẹ̀dá tó bá ṣe wọ́n sí àjọkọ̀ bọ̀ àdìdì máa gbé information dẹ̀ máa analyse yẹ dáadáa èmi náà máa ṣe kó máa analyse yẹ dáadáa ó ní sóríire. mama sita àbí èké ló ra 1,000 plot yẹn ni. ó lè ìwà burúkú kún ọwọ́ ẹ. 1,000 plot yẹn. ọmọ arọ sọ́ba tẹ̀ ní òun yẹn kí n bá sọ̀rọ̀ olóṣì ni. AK ẹ dúró ẹ mọ nǹkan tó tún máa ń ṣe ó máa kó àwọn bọ́ìsì sílé á ní kó máa bá wọn sùn lójú òun kóun máa fi káyọ̀ wọn máa fi múùfù. olórí burúkú sọ àríkẹ́lẹ̀ níbi tó dé mọ́ olóṣì àríkẹ́ náà dọ̀dọ̀ yòókè náà tún wà ní ẹ̀ látọ̀dún látọ̀dún ìkòrí ọkọ̀ lọ àgbọ̀pọ̀ olórí burúkú olóṣì aláyọ̀ owó èmi ló fẹ́ ṣe ó ní sóríire Lizzy ọmọ bàbá wọn tó kú lálágbó ní lákùté ìbáwọn ní bàbá ẹ tẹ́lẹ̀ èèyàn kọ́ṣẹ́ ló kẹ́ náà ṣẹ̀ṣẹ̀ sùn kú ni
èmi ló fẹ́ fi kọ́wọ́ sọ ó ní ṣe ewé mu èmi á dẹ́ ẹ lóhùn olóṣì èmi mo máa dẹ́ ẹ lóhùn ó ti ṣèyàn wá fún èmi tí mi ò ń gbọ́ mi ò gbà ẹ má fi èmi wọlé ẹ má wà fún mi máa fi ẹ trend. ẹ jẹ́ bá a fọ́lọ́ ekele ẹjọ́ nítorí ọlọ́ọ̀kọ́ àwọn single mother ẹ bá a fún mi. ó ní post wèrè lórí Facebook. bí kí wọ́n lè fọkọ ẹ̀ sí ẹ fi sí ẹ má wọ ẹ filẹ̀ ẹ mo ṣe mẹ́yẹ̀ bọ̀ dáadáa ni mo mẹ́yẹ̀ bọ̀ díẹ̀ díẹ̀ ẹ filẹ̀. ọmọ bàbá arọ lálágolé lákùté arọ ní bàbá ẹ̀ kó tó ṣé ẹ̀mọ̀ ìka arọ ní bàbá ẹ̀ kó tó arọ ní bàbá ẹ̀ èèyàn kan ló gba bàbá ẹ̀ sì dé kó tó olóṣì tọ́ba tẹ̀ ebú fún ara ẹ bí wèrè ìwọ tẹ́kẹ̀ ebú fún ara ìwọ náà sọ olóṣì ìwọ kọ́kọ́ náà pè ní àdòtòṣì aláyé owó ológun owó olóṣì tọ́ba ti ẹ̀dá lísàdì tọ́ba ti ẹ̀ dojú débi ìtọ́ náà mò ń dúró díẹ̀ onífúndọ̀pọ̀ ọpọlọ ẹ ti lọ ó ti ń fra olóṣì oníbà ìbólà lóbò wèrè bí agbọ̀n ló máa ń dókó òòdókó láti òdòdókó ló sí ẹ lára ẹ̀jẹ̀ rúru ló máa bá tẹ̀sí lára tó bá jẹ́ òdòdókó ló sí ẹ lára òní ráyè máa fẹ́ fún olórí búkú lójoojúmọ́ olórí búkú àti oṣù àti àgbàyà òbó ní bipolar olóṣì ẹlẹ́sìn ẹ̀ ní sórí rẹ̀. òbó Fọlá ní láti ní kọ́ tọ́jú ó ní kí Fọlá tọ́jú òbò ẹ̀. ọmọ nǹkan tó fẹ́ lọ́kùnrin ọmọ nǹkan tó fẹ́ ni. láti ní Fọlá tọ́jú òbò ẹ̀ tó kó bá ti dé wàádó. àbẹ́ ẹ̀rọ lọ́hùn. ẹjọ́ làwọn ń rò wọ́n ọ̀rọ̀gbọ̀dọ̀ ẹjọ́ náà ń rò. ẹni tó máa wà lọ́nláìn di aago 4 ìdájí aago 3 òru. èmi tó tẹ̀ wá báyìí máa gbé ṣe ayé ẹ̀ bọ́ta ṣùgbọ́n mo bá ṣe analyse yàn mi ní kọ́ máa analyse yẹ máa analyse yẹ wọ́n máa sá lọ ọmọ ìyá oníwàlápá olóṣì wèrè. ó ṣe ẹ̀gbọ́n mi. gbogbo nǹkan ló pèsè ẹ̀ lára ìyá ẹ̀ ní wàlápá kó tó kú bàbá ẹ̀ àwọn ni bàbá ẹ̀ kó tó kú olóṣì ó fẹ́ ó sọ irọ́ o wèrè ọkùnrin ni bàbá ẹ̀ ó wá lọ bá wèrè obìnrin sùn ẹjọ́ wèrè tó skọ́ǹkì ṣá ló wà lára wèrè méjì bára wọn sùn lọ fi ẹgbẹ́ tó máa ní arúgbó nìyá òun fi bí òun ẹgbẹ́ títì ẹgbẹ́ gọ́tà lọ fi sí àwọn wẹ́ẹ̀fì ẹ̀ lọ kó mọ́dẹ̀tì wọ́n kó mọ́ last man ẹ wo sórí yẹn bàjì ilé òṣàfẹ́ máa sọ ìgbà tíjọ́ tó bá máa jẹ pankẹ́rẹ̀ tiẹ̀ ní ìbá rìsáàfù. I dare with you, she don't post it for Facebook. I don't see him. Ṣùgbọ́n bá di popular ní ìjà tẹ́mi àti ẹ̀tọ́ ọmọ yìí. Lizzy, wàá sá lọ. ẹni tó bá ti post ẹ tètè gbàdúrà tí wà péjì èké ló hàn tí lọ́wọ́ yìí ẹ máa tètè ló fi ṣe bísínẹ́sì olórí ìbú ọ̀pọ̀ tó jẹ́ pé tó bá gbọ́ kò tètè ya monetize sága tí wà á tiẹ̀ fẹ́ ṣe káwọn èèyàn máa gbàdúrà tí wà kó gbàdúrà tí. orí ẹ bàjẹ́ èmi àwọn adákẹ́ fún ẹ̀kọ́ èmi jọ àwọn tó máa bù èmi ò ṣe àwọn mọ́nímọ́sí àwọn yẹn èmi dey play. ṣé wọ́n gbé nǹkan tó ń ta dànù ni ló bá tán. gbogbo ayé ẹ bá mi bẹ èké omi ò fẹ́ kó jagun o àwọn warriors ló fẹ́ bá jà àwọn warriors èké ti wá fún wa ó yẹ lọ fèké. ọdún kan ẹ̀ ni mo ṣe bẹ́ẹ̀ fà tó ló yá wèrè. ẹ̀yin warriors èké ti wá fún wa ẹ jẹ́ ká lọ fún èké gbogbo ọmọ ẹgbẹ́ ó yẹ bọ́ta tógúntógún. èké má dá wọn mẹ́rú lọ́wọ́ òun ni mo fẹ́. ìwọ́n tẹ́kẹ́ wọ́n wẹ̀ láwọ̀ sunkún owó ẹ̀ láwọ̀ ẹ̀rù gbogbo ayé ti kọ̀yìn sí ẹ. ẹ jẹ́ ìdúró náà ọmọ ẹ ti pọ́dún mélòó kí ló dé tí ò lóyún tí ò bímọ látijọ́ yìí. wọ́n ti káàsù wèrè. wèrè amáfowó ilé ẹkú òlé kò ní lásán ìwọ́n mọ èkó lásán. ẹ máa gbọ́ ó máa yẹ kí wèrè ti padà sí kúndọ̀nù. a máa fi owó lílé ẹ dànù. ẹjọ ṣáàtì gbà tó ti ṣèyàwó kò rí ọmọ èkó kọlu wọn ni máa da èkó oko la máa da èkó fún wa ẹ ti ṣì èrè àti wa. wọ́n ti bí California ìyẹn náà tó. ìyá flori ikú orí ẹ bàjẹ́ gbogbo èpè tó ṣe fún mi ìwà àtàwọn ọmọ ẹni ló máa jẹ ẹ bá mi fọ́lọ̀ ní àkáǹtì ẹjọ. mo ní o bá sọ pé kọ́ fọ́lọ̀ àkáǹtì má sọ̀rọ̀ ẹ lọ àwọn èèyàn ń fọ́lọ̀ already. ìyá flori ikú wọn náà ń sọ̀rọ̀ orí ẹ bu wà ti tani òkè mi fọ́fọ́ ẹ tọ́ba ẹ̀dá àti olóyìn bukú ògidì ọgbọ̀n àbí kéde ògidì ọgbọ̀n olóyìn bukú yẹn náà ṣe ké fún mi lọ́jọ́ kí náà. sórí most of àwọn tó tẹ̀lé wọ́n fi ń build platform wọn ni òun stupid gan wọ́n ń lò ní àwọn yẹn ò ní dákẹ́ wọn ní jẹ́ kó gun sí mi wọ́n máa fi máa build ní owó rẹ̀ gbọ́n so ẹ jẹ́ ká ẹ má dá anybody lóhùn òun ní kẹ́ face tẹ́ bá ti lọ ń pe orúkọ àwọn yẹn wọ́n máa feel relevant don't answer anybody sórí òun gangan tó wá fún ẹni kò face tó bá fún àwọn èèyàn lórúkọ people will know them just ignore all those miscreants gbogbo wọn fẹ́ chi page wọn fẹ́ di speaker ni orí pé mi ò dá wọn lóhùn tó bá ti sórí burúkú wá sórí page mi máa block wọn you will never see any me ẹ máa follow AK o ibi báyìí la máa sùn sí o ẹ jọ a fẹ́ ṣe party lọ́la o yébi 2025 continue ẹni tí yóò dùn mọ́ kó forí sọlẹ̀. mo máa tú àṣírí ẹ nísìnyí ìwọ bá èmi ló fẹ́ wá fún
ó mọ ẹni tó wá falẹ̀ wọ́n bẹ́ẹ̀ bìjà. èké tí ò ní tìjú. àwọn èèyàn jáde wò ó gba àkíyè pátá ló máa tú ẹ láṣìírí. olórí burúkú mi ìdíbi téèyàn ti ṣí ṣọ́ọ̀bù apàtẹ. ẹni tó gbá ìsìnkú ara ọkọ ẹ̀ tó lọ fi ń ṣe oògùn ajé. olórí burúkú apàtẹ máa ń ta oní shopping mall wèrè kò sẹ́nibọ̀dì tó kanlẹ̀kùn rí. Facebook ẹ ṣe ẹ̀ṣọ́ yìí o ẹ ṣe ẹ̀ṣọ́ kẹtàpù mi ò rí yín o. èmi ò ní kú kan bí kò ṣe yíyẹ bí màá pé 150 million ẹ̀ṣẹ̀ gbogbo ègbè tó ṣẹ́ fún mi lẹ́yìn tó láì tó jẹ ó jẹ́ ìjẹ́ ó jẹ́ àwọn ọmọ rẹ̀ ó ní sórí lẹ́nu àṣẹ ó ní ṣe abẹ́ ẹ̀fà èmi adákẹ́ fún ẹ ìbá dábẹ́ fún ẹ kí olóṣì olórí olóṣì yà òkú àti òkú àti àdàmú ó ní fọkànbalẹ̀ láti àárọ̀ sílẹ̀ bímọ láti àárọ̀ ó ní rárá ìfọkànbalẹ̀ kò sí ó èmi tó lọ́wọ́ fún wọ́n pẹ̀sì ló wá fún abẹ́ ẹ̀ nọ́tọ́ bí owó ó ní sórí rẹ̀. àwọn olórí burúkú wèrè tó ń tẹ̀lé wọ́n máa ní kó fílẹ̀ wọ́n máa ní kó fílẹ̀ ẹ tó yẹ pé ẹlẹ́tẹ̀ ni. ẹ pàwọ́ tápù o ẹ gift o ẹ má kàn jókòó ẹ má pàwọ́ tápù o ẹ má jẹ́ kó flag o. kí ló ń já dàbí ṣóhun mọ̀ kan tó ń já dàbí ní olórí burúkú gbogbo àwa tajà fún ẹ tàrò kán fìyà jẹ olórí burúkú ààrẹ tí gbogbo wa rò pọ̀ mọ́ ní ẹ káàmọ̀ pọ̀ ọmọláńgidi ni ó lè jáde ẹ máa bó gift máa fi ẹ pa gift ẹ máa bó sí àfi amọ́nì gòm láyọ̀ ẹ máa bó orí eléyìí ti burú fa ṣùgbọ́n bóyá wọ́n dáwọ́ fún mi ọkọ ẹ̀ láti ló ń dó mi ṣùgbọ́n sọ fẹ́ láti lọ́wọ́ mi lọ́kọ́ bá mi sí. èké sọ àǹtí láti ló ń dó ẹni fúrọ̀. bẹ́ẹ̀ni. ó sọ èmi náà wò pé àǹtí láti wọ tọ́ntìrì jìnsì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí abájọ tí ó dówèrè kó mọ́. èké ò sọ pé wọ́n ló gba àǹtí láti lọ́wọ́ wèrè kó tó jẹ́ kó ya wèrè sọ́jà owó fọládà la rò pé ó dúró dé torí kí fọlọ́ tọ́jú òbú ẹ̀. ọmọ tó bí kan tó sọkọ ọba gan kò mú ẹ àti yẹ àríkẹ́ ló pè mọ́ olóṣì aláyé owó thank you for the gift aláyé owó olóṣì lọ́sọ̀wọ̀ ó lè dúmọ́ta àdókò ìdókùdó iná ni gbogbo ẹ̀wẹ̀ ńlá onílápàlápà lókun tó ti slack ó ní ṣíṣóríire olóṣì nìsáyán ta ló bí ẹ tí òwe pa kékeré olóṣì ológbò bá ẹ̀kọ́là olóṣì wọn náà sọ̀rọ̀ ayé ẹ̀ máa bàjẹ́ ó máa finish yẹ wọ́n ní ọ̀kan fẹ́ láti kí ni ẹ. ó máa fọwọ́ ní ìwọ gbọ́dọ̀ Lizzy. olóṣì ọ̀rọ̀ yẹn dùn ẹ́ ó jáde tán tó bá bí aláya ẹ̀dá láti ṣòfò ní kókó èmi àti ọdún pàjọ fà Lizzy èmi àti ọdún pàjọ fà. ẹ bá wa bó gift o. tó bá lò ìyàwó èmi kọ́ sọ lórí Lizzy Anjorin èmi àti ẹ ọ̀rọ̀ àfọwọ́ àlejò àti ẹ èmi mo kápá ẹ má fò. ẹ bó gift ẹ bó sí àṣà violence wà wèrè wà olórí burúkú fọkọ sí wí fọkọ ya wèrè olórí burúkú fọkọ sògónù ọkọ dé ògo pin ọkọ dé ògo sọnù ó dèrò àná. yes darling. àwa fèmí èmi tó jẹ́ pé ojúmọ́ kan sùúrùtù ni. ẹjọ́ ṣe fíìmù yìí back to back wájú tó máa fọwọ́ tó ṣe máa dára létí àwọn máa lò mo sọ fẹ́ kéńgbà pé má fọ olórí burúkú làwọn tó wá ń bẹ nínú inbox ó tí ì mọ social media ni wọ́n máa ní ẹ wọ́n fẹ́ kó join ní fracas wọ́n fẹ́ kó join ní saga èmi máa wẹ̀ ẹ́ ní kí ló ké mi níjọ́ tó bá ti tẹ́ àbá máa wà ń bì yìí ó ti wá padà tẹ́lẹ̀ mi lọ́wọ́ ó ti wá fún ẹ. àwọn àjọ̀dún ló máa bẹ̀rẹ̀ rajà ṣọ́ọ̀bù àjọ̀dún ló máa bẹ̀rẹ̀ rajà ṣọ́ọ̀bù àjọ̀dún olóṣì kí ló ń ta lóòótọ́ gbogbo fẹ́ fẹ́ dàgé lóṣì ìwọ pa ẹkú olóṣì. ìyá aláṣọ tí ẹ wá tàtẹ̀yẹ gbadá ní ṣé wúyẹ́ ń jẹ léèsì ní olóògùn kù Lizzy náà fọ́fọ́ ẹ̀ gbogbo pósì ní kọ́ ti pósì yẹ èmi àti adọ́tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò pátọ̀ ìgbésí bá bá lápò ẹni tó bá sọ òun ṣẹlẹ̀ yà ọmọ bàbá arọ arọ ni dájẹ ní èkó arọ ni bàbá ẹ̀ lára gbòlé kótó wọ́n ń ṣe bí ọkọ bàbá ìyá arọ ilé kan orí arọ ni fọ́pọ́ ní bàbá ẹ̀ lásán ó lè bá ẹ̀ rà ó yàgbé sára ó tọ́ ara ó ṣe kó ojoojúmọ́ ayé ni ẹjọ́ bí kúkú ni ó ti wọ́jọ́ ó ti tán ó ti ń fèdè ó ti ń wújọ ó ti súnmọ́ ní àdéjọ́ 40 something àwọn afẹ́ kó lọ lápá láti lásìkò ẹ̀ ikú tó wò sí ni ọmọ ajẹ́ ti ọmọ ajẹ́ tó wẹ̀ ó ní sórí ni gbogbo ikú mo ti ń ṣòyìn rẹ mọ èké ni òun rè èké ló ń sọ̀rọ̀ èké ni ó ti lọ wájẹ èké dẹ̀ máa finish ẹ̀ ni. olórí burúkú ìyá ó ní wọ́n lè gbé mi ṣépè tọmọtọmọ olóṣì ó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ní tí bá bẹ̀ tọwọ́ bò wà á sálọ ẹni ó jọ kọ́ ọ̀jẹ́ kó yẹ kémi ìdákẹ́ ní òkú bọ̀rọ̀ yóò dákẹ́ gbogbo ikú kémi ó gbé fún ẹ̀ kí n bà kí wọ́n ló máa bì ó ṣe sọ àdàbí táwọn èèyàn máa mọ̀ ìkó ti dùn èsì tó ti dùn èsì sábìlì àdìbò lóko
òun nìkan ló máa bá gbogbo everybody jà. Èké kò ń ṣe yèyé mẹ́sàn wèrè mẹ́sàn ni o wèrè mẹ́sàn ni. Wèrè tó mẹ́sàn. I'm here for the violence. Bingo bingo. Ajáwó tó lè Libyan òun rè é. Ẹ jẹ́ kí n bá ọmọ mi wá àwọn èrò mò ń bọ̀ ọkọ̀ àwọn single mother ẹ lọ sí. Ẹ jẹ́ kí n gbé pèjì ẹ̀ jáde lórí second phone. Wọ́n ní ọmọ bọ́ ṣe ṣe obituary fún yóò ní tó bá bí ẹ̀yà ṣe obituary fún mi lọ́nà. Tí ìbá lẹ pósítà tí ìbá lo bánà fún ẹ ní gbogbo òkú olùkọ́ pèmí lọ́mọ ẹ̀. Màá di àkàrà fún ẹ, màá bá bẹ́ẹ̀ni, màá kọ́ ọ ní bàrà. Ó ti kàgbákò lọ́dọ̀ mi. Ó ti já màá gbáko, ó ti já màá gbáko. A máa gbé pósí Lizzy, ṣebí pósí Abacha la gbé gbà yẹn. À á gbé pósí Lizzy. Péèjì ẹ̀ lélẹ̀ lórí TikTok ẹ jọ̀ọ́ ẹ bá mi follow ẹ̀. Màá ṣòkò ẹ láì. Ẹ lọ bá mi follow ẹ̀ ọkọ̀ single mothers. Èmi wá kọ́ fún ẹ, wá ṣe live stage live video. Òun ṣe pé àdàbí kìnnìkan. Àdàbí báwo ilé ọ̀gẹ́rẹ́ kan ti gba Jésù. Keep tapping. Máa analyze ẹ̀dá tó kọ́kọ́ máa analyze. Tẹ́mi náà bá analyze yẹ, ó máa sá lọ. Èmi mò ní dákẹ́ fún ẹ. Ó ti já màá gbáko lórí TikTok yìí o. Ó ti padà. Wèrè mẹ́sàn ti padà nà Gàmúṣòro o. Lizzy ó ti padà nà Gàmúṣòro lọ́dọ̀ èpè ṣe báyìí. Ọ̀dọ̀ mi tó wáyé ló gbé èmi àdìbò ní fiẹ́lẹ̀ lọ́mú nílé àfi tí bá kú nìkan ló kú yóò dẹni kú. Ó lọ bèrè lọ́wọ́ kí lorúkọ mama kìíní yẹn. Ìwọ ló máa kú gbogbo ikú yẹn olóṣì. Ilé ìdòbí ìdílé gbogbo láì dìbò ṣe wọ́n ti fẹ́nu kọ́ olóṣì tí ìkan bá ṣe bí o dáhùn wọ́n mọ ṣọ́ọ̀bẹ ní ìdìbọ́tà wọ́n mọ ṣọ́ọ̀bẹ ní kíló gbé áìnáà àbí kòtì tó lọ rẹ̀. Lẹ́tí. Ìwọ lórí burúkú tó oníṣàì nínú ṣọ́ọ̀bù ẹ̀ báwọn kò níṣàì nínú ṣọ́ọ̀bù mo ní wọ́n máa tú ẹ síta. Èké èyí láwùjọ o. Máa tú ẹ síta. Àwọn ọmọ yẹn o. Lizzy máa tú ẹ síta. Báwọn kò níṣàì nínú ṣọ́ọ̀bù tó ní. Ṣé bí gbogbo àwọn ọmọ tó wà lọ́dún ẹ̀ ó tó fún wọn lówó àbálá yóò ṣá ẹ̀. Kò sí ìkọ̀kọ̀ tó fẹ́ fi mí ṣe. Lórí bí mo ṣe wà yìí, mo di àràbà. Kò sí ìkọ̀kọ̀ tó fẹ́ fi mí ṣe. Mi ò lè wù. Akápẹ́ kú ìwọ ló máa kú fún mi. Mo máa jà kálá ẹ̀. Bẹ́ẹ̀ni, owó náà àbẹ́là ní í ṣekú pa àbẹ́là. Lizzy ló máa ṣekú pa ara ẹ̀. Olóṣì. Jọ́bẹ̀ ní okun ayé àti gbogbo ẹ̀. Tọ́ bàbá tí ìkọ̀ bá ṣe mí, tọ́ bá ṣẹ̀wọ̀n kó pèmí lọ́mọ ẹ̀. Òun fẹ́nu kọ́. Ó bá fi fídíò lẹ̀. Èmi mo kú sí. Ẹ jẹ́ kí n play tó ti kọ́kọ́ ṣe tẹ́lẹ̀ fún yín. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play ìtọ́ ní èkejì ṣe ìtọ́ tẹ́lẹ̀ mo rí èèyàn kan sùn. Ẹ wo ibi tó ti kọ́kọ́ bú èkè èèyàn kan ti táàgì tó dà pé àwọn blogger yẹn ti post ẹ̀ jẹ́ kí n èèyàn kan ti lọ lórí mo ti wá ibi tíjà wọn ti bẹ̀rẹ̀ èèyàn kan táàgì mẹ́sìn. Wọ́n jọ gbé wò jáde fúnra wọn ni ẹjẹ́ lọ́ba yín gbé wá lórí page. Oh, somebody tagged me now. Where is the tag? Mo bọ̀. Owó ètò rà ó máa ma bàjẹ́. Aṣọ bá ṣe ń tì ó máa dì báyìí ó máa ma fún mi. Ó ní sórí Lizzy Anjorin. Ṣé wàhálà? Orí ẹ̀ bàjẹ́. Àwọn olóògbé máa dẹ̀ mọ́. Ọlọ́pàá bá gbọ́ ẹ̀rí wájú pé ní mo kọ́kọ́ máa fún yín. Adájọ́ náà ló máa pa ẹrú sí. Owó ètò rà ó máa ma bàjẹ́. Aṣọ bá ṣe ń tì ó máa dì báyìí ó máa ma fún mi. Lizzy ti gbá màá gbáko. Màá lọ wá gbogbo fídíò yẹn máa play fún ilé tí ẹ jẹ́ ká ṣe máa gbọ́ lọ́nà. Wá sí Facebook ẹ ó sá lọ ìwọ náà káwọn tèmi ó sá lọ ìwọ àti tani orí ẹ bàjẹ́ fa abẹ́lẹ̀ ìṣe èrè fa tí bá dárúkọ ẹ kí ló fẹ́ ṣe ìwọ tó yẹ kí fade address ní ẹ ó lóko mọ àwọn èèyàn rí ẹ wọ́n rí ẹ bí wèrè inú ẹ ń dùn wà á máa jójó ẹ̀sìn láàárọ̀ kùtùkùtù ojú ẹ̀sìn wà á máa jó kiri bí wèrè olóògùn kwantì wọ́n á sọ pé èèyàn kan kìíní kan wọ́n á gbé mi ṣe pé ó ní sóríire ìdádẹ́gbà tẹ́tọ̀ ọ̀bọ̀ yìí mo ní dákẹ́ ìwọ ló máa dákẹ́ fún mi tí bá dákẹ́ fún ẹ kí bẹ́ẹ̀dì pẹ̀lú èdè olórí burúkú tó máa lò olóṣì aláyé bàjẹ́ kí ló ń ta president. Ẹ bá wa ṣí ẹ̀ dà ṣé kí n máa lọ ni ẹ bá wa ṣí ẹ̀ wọ́n kúkú táàgì mi ni mo ṣe lọ ṣèké ń bẹ̀ àwa kà ṣèké ni o. àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ olóòjà wèrè
fi ẹ́ sínú jagunjagun yẹn lóòótọ́ ogun bá tiẹ̀ jẹ́ àdàbí ẹ̀ ló máa pa ẹ́ tó ti tó pọ̀ sí. ẹ̀yin wọ́n bí ọ̀sán lóyún fún pẹ̀yìn olóṣì àdàbí ẹ̀ ló máa pa ẹ́ ẹ̀dọ̀ ẹ̀ bá wa táàpù kẹsẹ̀ ní gift ẹ̀dẹ̀ àfihàn gba gift. àwọn wọ́n oníṣẹ́. àwọn wọ́n tó ń gbé kiri ìdàtẹ̀ ìṣẹ́ ìwọ́n ṣe ẹ̀ ní live video. ó ti post mọ́ bèbè náà ẹ̀jẹ̀ bá wa picture ìyá ẹ̀. péjì Adamáyọ̀wá ni kẹ́ lọ. ẹ̀jẹ̀ ta ló jẹ́ Adamáyọ̀wá. mama sita ló máa ní fọ́tò màmá ẹ̀ lọ́wọ́. ẹ̀jẹ̀ wa picture ìyá ó ti post mọ́ bèbè náà ọlọ́run mọ̀ tó sì lọ rí. tí o gbé mọ́mí ẹ̀ pamọ́ tẹ́lẹ̀ ní tí wọ́n ṣe é rí ẹni kẹ ìwà fún èmi ẹ̀jẹ̀ bá gbé picture yìí ta ló ní picture ìyá lórí ibùkún Lizzy Anjorin ta ló ní picture ìyá ẹ̀ ta ló ní bíbá ẹ bá wa picture yẹ wa. ewu gbèsè ayé ẹwọ ìgbésí ayé ìyá Hakeem Bofuru join me lórí ọ̀rọ̀ ìyá Hakeem Bofuru ìyá Hakeem kò jọ jalọ ọmọ kò ju ọmọ lọ I have your details for tax. ìpàdé di má sùn fún ìwà àti ọmọ ẹ pẹ̀lú tèmi àdàbí ẹ ló máa pa ẹ́ ìyá mi fáyín lórí burúkú. tó bá ti Hakeem èké tó bá ti gbé ìyá ẹ̀ kó kí n ṣépè fún gbé ọkọ ẹ̀ kó gbé ẹ̀sìn ṣépè fún. tó bá ti ń ṣe fídíò máa gbé ọkọ ẹ̀ kó máa gbé ṣépè ọkọ ẹ̀ náà ni kò gbé síbẹ̀ torí kò níyà mo ti ní kó wá ọkọ ẹ̀ ló máa ń dùn ìyá ẹ̀ kò picture ìyá yẹn ò clear mo ti sàn tó máa ń ṣe wọn bá gbé ìyá ẹ̀ gbọ́kọ ẹ̀ kò gbé rẹ̀ sí ní ṣépè fún kí gbogbo èèyàn máa gbé ṣépè. ṣùgbọ́n lọ́pìn smith òun àti wèrè kan tó bọ́ pátá tó yàgbẹ́ ní títì sórí kó ṣe kíní fún ìyá ẹ̀ rí ni pé remembrance picture yóò ní picture. very useless woman aláyé owó ìtìbítì ayé ti bá ẹ ó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ní mo ń bọ̀. wọ́n bá ti bú yẹ ẹ bá tó ti ń ṣe pé ó máa fẹ́ ṣe nǹkan tó ṣe fún ìyá mọ́nímọ́sì ọkọ ẹ̀ ní kó gbé straight ó ti yẹ ẹ́. màmá ẹ̀ ò kí ń jó ìyá ẹ̀ ló máa ń dùn. ọkọ ẹ̀ ló máa ń dùn ìyá ẹ̀. àná ìyá ẹ̀ ọkọ ẹ̀ ló máa ń dùn ìyá ẹ̀ ò kí ń dùn ọkọ ẹ̀ ló máa ń dùn gan. ọkọ ẹ̀ ló máa ń dùn ó bá ti gbé ọkọ ẹ̀ àtọmọ ẹ̀. tó bá ti gbé ọkọ ẹ̀ báyà ó tún gbé ọmọ ẹ̀ tó bá ti gbé ọmọ ẹ̀ kékeré mo ti bá bí lekere ọmọ mi. mo ti post tó ṣe ń jọ mo ń dúró mo ń dẹ wọ́n ni àmọ́ pé ó yí jura wọn lọ. olóṣì. ìgbàgbọ́ tó yẹ ẹ̀yẹn ò clear ó dàbí black and white ni ọwọ́ bí sì mo ti rí. ọlọpọlọ lílọ ó ní sóríire. ẹ jẹ́ bá wá píṣọ ọkọ ẹ̀ náà kí n ta kébì náà dá sórí Facebook àṣẹjẹ bẹ̀rẹ̀ okun ni wèrè èmi wá fọ́ ni. ó lọ́pọlọ ẹ ní ọpọlọ rárá ọpọlọ ẹ̀yọ̀kọ́ báyìí kò sí ní ọpọlọ yìí. olóṣì ọ ti bá mi sẹ́ǹdì fọ́tò ọ̀pọ̀ ìpèrè. ẹ má jẹ́ kó iPhone náà ní gbogbo nǹkan tó bá ṣe fún fámìlì yẹn ṣe fún àwọn tó lọ́ọ̀fù jù ní kẹ́ ṣe fún. ẹjọ lọ wá píṣọ ọ̀pọ̀ ìwà lórí IG kí n ta sórí TikTok. kò lè wọ́n máa sẹ́ǹdì picture orí ẹ̀ jákun everywhere náà. ṣé ìnùfẹ́sọ̀ lè mi ṣe báwọn ṣe kí. máa gbé ara ibi sáwọn ọmọ ẹ bí ẹ bàjẹ́. má gbọ́ ọmọ ẹ gbọ́ ọmọ ẹ mo ti gba permission wọ́n ti ṣé mi ilẹ̀ ẹjọ́ tí mo ti fi post pé ṣé mo wípé èmi ò ń blog family ẹ̀ ní blog family ẹ̀ má kàn sọ̀rọ̀ èmi àti ẹ̀ láńjà ọmọ mi tó post nígbà yẹn ti sú ẹ̀ tí n bá tún rí picture any of my children wàá rò wọ́n ti ṣí mi ilẹ̀ lọ́ọ̀yà mi ti ready ọkọ mi ti ní now you can do anything we are ready for her wà wá ríran wò mọ̀ pé wọ́n ní no don't answer her tẹ́lẹ̀ now everybody is seeing what you are doing wàá lọ fi fake page ẹ̀ máa blog. orí pé ó dúró díẹ̀ lálágbọ́njọ yẹn ni tó sọ fún pé kò wà very careful pẹ̀lú family òun bó ṣe rọra wàá mọ̀ pé Ondo ya wèrè gan. lórí bukuni àti ọkọ. nígbà tó bá fàdà àjà báyìí ọ̀pẹ ò ṣe dúró ń jọ yẹn. ẹ bá fẹ́ wo enough content wèrè máa wà nílẹ̀ lọ́sẹ̀ yẹn lọ sórí péjì èké. gbogbo àwọn tó náà wọ́n support ẹ̀ wọ́n fi ń build page wọn ni ẹ̀ tí ò lọ́pọlọ
ó rò pé òun náwọn èèyàn ṣé ta ló fẹ́ wà lóyà sí olórí burúkú rẹ̀ nobody even àǹtí láti ń jù sí ẹni because kò sí nǹkan tó fẹ́ ṣe àǹtí láti òyìn àlùbá ìkẹ̀kọ́ máa ṣe because ìyẹn ò fẹ́ kọ́ gba mọ́tò ń gbé òun mọ́tò tí ìyẹn lọ fi ń ṣọmọ nígboro tó róbó ọ̀fẹ́ dó tí wọ́n rò pé big man ni tó fi wèrè alẹ́ ilé ẹ̀kọ́ máa ṣe wèrè ẹ̀ ní. mo ti rí ẹ má wọ̀ bí kò ní dáa fún ẹ ṣáà tí mo fẹ́ lò fún yẹn. yorùbá ti fẹ́ ṣe fídíò fún máma post fídíò yìí lọ wá fídíò bí o tó ti ń bẹ̀bẹ̀ nídùúmọ̀ta tó ti jalè ìyẹn náà máa ń dùn gan tó ti ń bẹ̀ wọ́n tó ti yọ ìjáàbù lórí ẹ̀ tó fẹ́ da petrol sí lára kó fi bú dáadáa ó lè burúkú olóṣì tó ní ẹjọ́ mímí ni wọ́n mú ìhà aláàjì máa sanwó fún ní ẹ jẹ́ kí n pọkọ mi ẹ jẹ́ kí n pọ aláàjì àwọn aṣẹ́ni owó yẹn máa jọ ẹ bá dá petrol sí mi lórí ẹ gba fóònù mi wọ́n bá gba ATM wèrè gbàgán kò sí kankan bẹ́ẹ̀ àmì bílòníà ATM alákọ̀ọ́kọ́ gbàgán ATM ẹlẹ́gẹ̀jì kọ́bọ̀ òsínú ẹ̀ ATM ẹ jẹ́ kí n pọkọ mi ẹ ní sùúrù ọkọ mi aláàjì wọ́n ti mú mi o aláàjì wọ́n ti fẹ́ dáná tún bí ẹ bá mi sẹ́ẹ̀dì 91K o aláàjì mo ti lọ jalè nídùúmọ̀ta o aláàjì wọ́n ti ṣíjẹ́dù bàbá lójú mi o wọ́n ti fẹ́ da petrol sí mi lórí ó lè olórí burúkú. ẹ ṣe jàre. gbogbo ìyẹn ni kó máa fi fún energy for energy ni èmi mo rí sáfù yẹ ẹ̀yìn èpè máa ṣáájú ẹ̀ lọ gbogbo kòkúlẹ́bí kò lẹ́bí. àwọn ọmọkùnrin ẹ̀yẹn tó bá fò sí ẹ̀ máa ń dùn àtàwọn ọmọkùnrin ẹ̀. lọ́wọ́ gbogbo bí tó ti ń jẹ ẹbọ ní rẹ́sítọ́ráǹtì. àwọn èèyàn máa ń dùn àwọn ọmọkùnrin ẹ̀yẹn kò fún wọn kéré àkọ́kọ́ ẹ̀. ẹ máa ń post ẹ kò dùn ẹ post ọkọ ẹ èmi ti mọ ibi tó ti ń dùn ibi tẹ́mi ti ń dúró de ó bá dì gan. nǹkan tó jámọ́ tó máa fi post èèyàn ájọ máa wò èké máa ṣayé ẹ lọ́jà rí. ẹ bá mi follow your account mi ẹ jọ ẹ follow your account mi. ó yá ìyẹn fi lọ bá ok. bọ́ tó ní ìyá gidi tó tó ẹ ìyá tiẹ̀ wọ́n sì ní account this is new account ẹ jọ bá follow account yẹn bá follow new account rẹ̀ náà kórè ọ̀bẹ tó ní ìyá tó tó ẹ follow ṣì. máa lo fine picture ẹ bá mi da ẹjọ ẹ bá mi da gbogbo àwọn pictures síbi kí n send ẹ sí èké. rántí láti post your stick tó bí yẹn náà. ẹ má wọrí. wọ́n ti ń follow èké ẹ̀yin ò wá káǹtì èké ni mò ń wò bíbá àwọn èèyàn follow mo ń ṣó ẹ lórí Facebook ẹ má wọrí àwọn tó sì máa wo chat ilé táwọn yìí máa lọ follow ẹ lọ́wọ́ alẹ́ àwọn kan ò tí ì jì ẹ ó rò pé òun ní wèrè lórí ẹ bá ti tó bá wá fún yẹn omi gbogbo àwọn ọmọ yẹn ṣe ń fún jẹ lórí TikTok because wọ́n rí pé òṣì ló ń ṣe náà. anybody ò gbé náà wojú wúchì ẹ̀ mọ́. gbogbo èèyàn wò pé enough is enough náà ó ti tó ó dẹ̀ ń sórí burúkú. kí ló dé. ó dẹ̀ máa fẹ́ káwọn èèyàn láyà jẹ. ẹ tó ń bá jà ò bẹ́ẹ̀ jà ìgbọ́ ló máa bọ́ta láàárọ̀ kùtù adótòṣì gbogbo èèyàn kan gba what is this ẹ̀ èèyàn travel olóògbà kọtọ́nù wọbẹ̀ olórí burúkú onílara kó bá gbà lò mọ̀ ẹ̀wọ́ tó gò ó ṣàdé bẹ́ẹ̀. wọnú bloodstream ẹ kò lè mú mọ́ra kò ń fojú rí nǹkan rẹ̀ àfẹ́. olórí burúkú wọ ọ̀rẹ́ mi bó ṣe fáìn bóyá Hakeem bó ṣe fáìn abiyamọ tòótọ́ àwọn ìyá nìyẹn tó tọ́jú ọmọ tọmọ yàn tó yanjú. alẹ́ yìí mi àti àníjọ sùn tó bá stage life àjọ stage life. olórí burúkú. èmi àti àjọ stage life ó ní ṣòwì o. ó lè dóhùn ju mọ́mí ẹ̀ lọ sìn olórí burúkú ọmọ òfò ó kújú èmi lọ báyìí sìn èmi ó ṣe wà yín àti ó mà náà ó ti pé 50 ó ti pé 15 èmi tí mo yá pé láǹtì èmi tí mo ṣe pé 30 years ń jọ wo ń bí kí ni mo fẹ́ máa bẹ́ẹ̀ jà sí èyí. ó ṣe post mi máa post wọn náà. do me I do you man no dey first. mo fájú ẹ lọ èmi kan fájú ẹ lọ tó bá lọ sí wí mo fájú ẹ lọ lọ jẹ́ kẹ́ everybody wọ́n wọ ẹ̀ láwọ̀ sunkún wọ́n wọ ẹ̀ láwọ̀ rẹ̀ mi ta ló bí ẹ tí òwò ẹ̀ pa kékeré Lizzy ta ló bí ẹ. àwọn warriors àwọn yẹn máa jagun kú ni torí olórí burúkú ọ̀gá yín abisogun ni olórí burúkú olóṣì ọ̀gá yín. ìwọ ọmọ ní fade address ẹ̀mí àti ẹ season film ni season film èmi àti ẹ àjọ máa jàjẹ́ lẹ́yìn tán mi ò ní dákẹ́ fún ẹ wáyé ẹ má bèrè o èmi ò sí lómi báyìí ṣe Facebook èmi á wá fún ẹ. ṣé èké wà lórí Facebook ní kẹ́ tó máa béèrè question. wà lórí Facebook kí ló máa wá picture bẹ́ẹ̀. kí ló èké ò sí lórí Facebook is on TikTok. He's about to get started olóṣì àti òfò ẹ nífọ̀kànbalẹ̀ kò sí inú ayé ẹ ológun owó olóṣì. màá máa ṣe bó wà ń bẹ̀
oní bipolar. ṣé kí o sí lọ́wọ́ ẹ̀ ni. wọ́n ní fídíò tó kó lọ àjẹjọ fọ́ọ̀tì sọ́ọ̀tì kẹ́ máa ṣe lórí ikú olówó gbóná ológun owó. lọ́wọ́ píktọ̀ bíi tí gidigidi ti wà lọ́rùn ẹ̀. tí ó ṣì mọ́mí àdàlù dey play mọ́mí àdàlù ya tèmi kí lọ́kàn olórí burúkú àǹtí mo ti ń dúró kó dá mi lóhùn tẹ́lẹ̀ èmi ò ṣàwọn mọ́ní mọ́sí àwọn yẹn tó dẹ̀ èmi ò ṣàwọn yẹn màá dúró sí ẹ̀ tán. àwọn yẹn ò lè máa gbọ́dọ̀ jáwúrà náà. àbúrò ìfúnpọ̀ ọmọ tó wò gbé kọ̀ọ̀kan dání. yóò kù sí nàìjíríà wàá gbé mi níbi tí mo wà. ìbí wọlé lè ó ti wà lórí péjì mi àjọ máa ṣẹlẹ́yà ni èmi àti ẹ̀ tí bá dákẹ́ fún ẹ kí n bẹ́ǹtì èmi tí mi ò kú bọ̀ o. irú èwo lélẹ̀. ẹ̀ẹ́dọ̀ ẹ̀fà wa táàpù kẹsẹ̀ di gift máa fi ẹgbàá gift mi. èwo tún lélẹ̀. wọ́n tó kì í pa òkì ń tajà ṣọ́ọ̀bù lórí kúkú tó ṣí náà àwọn òkú ló ń bẹ̀rẹ̀ rajà kọ́sọ́mà ló bẹ̀rẹ̀ kó máa gbé bí. irú eléyìí nìkan náà là máa ń sọ. ẹ káàbọ̀ sórí ìlú ilé ìṣó ilé nìkan ti kó ilé fún mi àṣẹ́ni ṣọ́ọ̀bù lọ máa analyze ní ayé Elizabeth Àkànkẹ́ máa analyze yẹn náà orí ẹ̀ bá ẹ̀ fa ṣé wẹ́rẹ̀ ṣí ẹ̀ fa. ọ̀rọ̀ bóyá o ti ń bá yín mu. tanyẹ́ tẹ̀yàn kọ́kọ́ mi nípa yìí ó dẹ̀ ń jẹ́ ọdẹ sáwọn olóòmọye tó péré ṣí ẹ̀ ní eléyìí máa gbapò ẹ̀ ìwọ ló máa gbapò mi kú ìwọ máa dàtà rẹ̀ ìwọ yóò lára ìwọ máa tẹ bá náà rẹ̀ ìfún ẹ̀ ló bá tán bánà. máa ṣókù ẹ lójú ayé ẹ máa ṣókù ẹ máa tẹ aṣọ fáwọn èèyàn Nàìjíríà ọmọ àwọn black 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 grey twelve àfẹ kó lọ lọ́wọ́ fún olóṣì wọ́n máa pè yàn ládùn tó ṣì kí ni wọ́n máa tẹ bánà sí gbogbo kòrò alẹ́ ni máa fi ṣiṣẹ́ yẹn fún ẹ wàá kọ́ jìlá àwọn ọmọ máa sẹ́ndì ẹ̀ sí ẹ ní àfẹ kó lọ candle night lọ́sùn lọ́sì ṣáà ìbọn ọmọ bá ṣe ń pòsà àwọn ẹ̀pìfẹ́ yàn orí ẹ bàjẹ́. wàhálà tí wàá wà báyìí o ta ló máa bá wa yanjú ẹ báyìí. èèyàn dẹ̀ dákẹ́ fún ẹ̀ dẹ̀ ṣe lórí ibú. èkìtì yà. òtítí ọlá àbíkí ló kọ lórí ibú bẹ́ẹ̀ sí ibà ẹ bá ń ṣá lórí ibú pé ẹ bá ń blọọkì ẹ òtítí ọlá olórí ibú. jẹ́ ká máa ṣépè fún wọn tí. ẹgbẹ́ ẹ ṣá wọn blọọkì ní olórí burúkú ni àwọn olòṣì àwáyé wá pòfo. olórí burúkú náà ṣépè fún mi olóṣì. àwọn olórí burúkú àwáyé àwọn failure in life tó ń tẹ̀lé nìyẹn orí wọn wà proud láti gbójú wọn jáde àwọn kinní kan játijàti àwọn tó ayé ò mọ̀ wọn. wọ́n wà àwọn èèyàn fẹ́ support ẹ̀ wọ́n sá sábẹ́ fake profile they are not proud to associate themselves with you. èmi ló ń ṣe live fún ó ṣe state live fún o kí ni màá dákẹ́ fún ẹ. tọ́ba wà proud láti associate themselves with you wọ́n máa gbójú wọn jáde àwọn fake profile ló ń jà fún àwọn wèrè. olóṣì ológun owó olówó gbóná aláyé owó ológun owó ní sáàdì ológun. you don post your mom ẹ fi ilẹ̀ mi náà ti post àwọn ẹbí ẹ ẹ kájọ máa post ìyá wa olóṣì kí ló fẹ́ gbé jáde wèrè tójú kó ṣépè fún yàn ni tójú kó ṣépè fún yàn lọ ni. èké lo fídíò Òdùmọ̀tà yẹn níbi tó ti ń bẹ̀bẹ̀ lọ́mú lọ́dọ̀ ọmọ onímọ̀ọ́sì ibi tó ti jókòó tó ti ń bẹ̀bẹ̀ tó ti jalè yẹn lọ lo fọ́tò yẹn kò ní olè Òdùmọ̀tà àyẹn wà káàkiri ẹ bá mi sẹ́ndì ẹ̀ sékè mo ń stream lọ́wọ́ ibi tó ti ń bẹ̀bẹ̀ tó ti lọ jalè. aláyé owó gbogbo ara ẹ báyìí ìkìdá ìlara ẹ ká wa táàpù kẹ gift wa náà ìwọ ni akọ̀rọ̀ lójọ́ látàkọ̀ kẹ gift wa ṣàṣẹyìn ni àbí warriors ni yín ni ṣé warriors ni yín ni ẹ̀yin warriors ẹ gift wa náà. olóṣì yá tèmi fẹ́ jù yẹ lọ yẹ tó ṣọ́kù dànù. àní wèrè nìyẹn lọ wá píṣọ wèrè kan lẹ́gbẹ̀ẹ́ títì kò fi sẹ́gbẹ̀ẹ́ wèrè ni wèrè ń jẹ wèrè ní identity. àwọn bàbá ẹ ní kí ló kọ alágbólé kó tó gba bàbá ẹ ṣe kí bàbá ẹ tó kú dànù olówó burúkú. bàbá ẹ má ṣì wà láyé bàbá our father is not proud of her ni o bàbá ẹ wà láyé o. olóṣì àtọ́jú. gbogbo yẹn má máa tọra yín èèyàn oní bàbá àní wèrè nìyá ẹ̀ mọ́yé èèyàn tó dó wèrè ni wèrè tó ń sùn sí ilé àkọ́kù tí gbogbo èèyàn kọ́ ń lò àwọn tó babaláwo ní kọ́ lọ wẹ ọṣẹ kọ́ lọ dó wèrè wọ́n dò yẹ ẹ rí pé gbogbo gángan kan pọ̀ ẹ wo sórí ò tiẹ̀ ṣe sọ kò ní bàbá ó kọ́ lọ mú àbúrò yẹ ẹ̀ ní tó máa ń àbúrò yá wọn àwọn tó dò yá ẹ̀kọ́ tóbi wọ́n á tó 300 èèyàn mélòó la fẹ́ lọ test spam ẹ̀. èmi mo máa end Lizzy èmi ni mo máa bẹ́ẹ̀ ṣe mo máa end yẹ. èèyàn mélòó la fẹ́ lọ test spam pé wèwe spam ẹ̀yin kọ́sọ́mà yẹ èwo ló doyún ṣé wèrè tiẹ̀ mẹ́ni tó fún lóyún ni ẹ wò akọ̀ṣà ìgbà bẹ́ẹ̀. ǹjọ́ tó bá ńlá sọ story yẹn ẹ jẹ́ sọ story yẹn fún yín ọ̀rẹ́ mi ọba ńlá ó máa sọ story yẹn ó ní èèyàn tó dò yẹ wọ́n tó 300 àwọn míì tí babaláwo ní kọ́ lọ wẹ ọṣẹ
tó tọ́ bá wèrè sùn owó wọn ò ní tán wọ́n wà ń bẹ̀ wọ́n ṣàbí níjọ́ tí ìyá ẹ̀ kú dọ́là ọba láṣẹ máa sọ pé òun wà ń bẹ̀ kò sẹ́ni tó fẹ́ sí ìyá ẹ̀ kọ́ ní à wèrè abúgíjẹ tó jẹ́ pé wọn ò mọ ibi tó ti wá. wọ́n máa hẹ̀ jẹ́ owó bọ̀dá máa fi ṣe kúrò lẹ́kọ̀ọ́ wọ́n mọ èkó lásán lásán ó dẹ̀ ń dá nàìjà láàmú ó dẹ̀ ń dá èkó láàmú wọ́n mọ èkó lásán lásán olóṣì. everybody ló fẹ́ bá yà. bí bá dákẹ́ fún ẹ kí n bẹ́ẹ̀ a máa hẹ̀ jẹ́ lásìlásì. eléyìí á ti sáré padà bí adábí òṣìwò ló ń pè èèyàn mélòó ló ń padà bí lórí ọ lórí ṣé Fúnkẹ́ Akíndélé wá fún ẹni kó tó wá fún Fúnkẹ́ Akíndélé ṣé tó yàn ìmọ̀ kó wá fún ẹ kó tó bímọ kó tó ní ó bímọ sílé alágbò màmá níṣẹ́wọ̀ ló wá fún wọn olórí burúkú á dẹ̀ máa purọ́ Ìyábọ̀ Òjó jẹ́jẹ́ ló ń ṣe tó bẹ̀rẹ̀ sí sọ pé òun làdó tó ṣe òun ni gist lover òun ni blackmailer lórí burúkú. ó jẹ́ àlàfẹ́ mi àti ẹ̀ tó ló ṣí èrè ni kí wọ́n pòṣẹ̀ wẹ́dí tuntun ẹ filẹ̀ èmi náà ti pòṣẹ̀ ti ẹ̀ ṣáàjà ẹja máa filẹ̀ ẹja èmi àti ẹ̀ fẹ́ jagunjagun wà á mọ̀ ní èmi tó fẹ́ bá dáwọ̀ ìlú ẹ lọ. ó yáwọ̀ ìlú ẹ lọ. all comment section end Lizzy comment section end Lizzy. o ti dá kó délé dálé mọ́ èmi tó wá yìí ara ọba lè fi ètò ìfọ̀fọ̀ ó lọ bèbè mi àṣàbá mi èmi ló ń pè bẹ́ẹ̀. olórí burúkú aláyé dojú. ìgbà tẹ́mi àti ẹ̀ tọwọ́ bọ̀ yìí ó máa gùn. na fufu rí mẹ́nu. ó máa gùn gan. how you dey? you go work. olóṣì. ọmọ tó ti ṣe èrè tó jẹ́ pé every blessed day ló ń jà kéèyàn wá kó má ní update every day. o lè gún mọ́ta wèrè adójú ti ní o lè ọ̀fọ́ olóṣì. olóbò promo. gbogbo yẹn máa tàgbé Lizzy a máa fowó ilé ẹkú òní kò ní. àwọn tí kú tọ́nú máa ti reject ẹ̀ ó dáa. ọmọ pọ́mọ lẹ́kì ni where is Lekki who is Lekki. kó bú ọmọ mi máa bú ọmọ tiẹ̀ náà kó gbé mi ṣépè máa gbé ẹ ṣépè kó gbé ìyá mi ṣépè máa gbé ìyá ẹ tó ti ṣọ́kù dànù ìyá ẹ tó ṣọ́kù dànù tó fi ìyá ẹ ṣògbówó máa gbé ṣépè nù sáré orí ẹ bàjẹ́ ìyá òjù yá lọ. ìyá òjù yá lọ ọmọ ìkẹ́mi gbó àwọn tó máa ń ṣe fún tó máa ń fọ́ fún ẹ tó máa títí nìyí máa bá wọn pé ò fọ́ fún ẹ máa dúró tí ẹ ká ń pè ní. ayé ṣe ẹ̀fà wọ́n àti tàní eléyìí ṣe èrè fà ìyá flori ikú pèrè ẹlẹ́sìn ebi wọlé lé ó lè jùmọ̀ ta ó lè. gbé sójú screen dáadáa. máa bá yí ẹ jẹ. kò sẹ́ni tó rí o. èmi máa bá tiẹ̀ jẹ kó o mọ ẹni tó wá ikú wọlé tọ̀ ẹ̀ wá o sọ pé kíní kan ó ń bọ̀ ebi wọlé lé. wọ́n ti ń ṣe ẹ̀sìn láti ayé ó ti ń ṣe ẹ̀sìn látayé dọ̀hún. ó ń ṣe ẹ̀sìn láti ayé ó ń ṣe dọ̀hún. ó ti wojọ́ ó ti yọ́tọ́ lórí ìdúró. olóṣì. wèrè ìwọ tó mọjú owó rí ìyá ẹ ibo ni bẹ̀rẹ̀ agbáǹtì yẹ ẹ wà. I give you till September you will see how your life will be kò ní dá fún ẹ till September yìí olórí burúkú ẹ̀yin lè máa ṣọ́kú ẹ̀yin olórí burúkú olóṣì ẹ̀yin tẹ́ ti gba 2,000 sọ̀bù olórí burúkú ẹ̀yin náà ń sọ̀rọ̀ ẹ̀yin aláyé bàjẹ́. mamada ẹ wá gbé kinní lọ kọ gbé biggest sport yẹn síta. Lizzy Anjorin. ike àwọn ever water yẹn dà one empty ever water plus náà ever water park sára olórí burúkú kàbí sókè yẹn. ìyá flori ikú ìyàwó ọmọ wọn èmi á bá fọ́ fún ẹ̀kọ́ ó lọ bèrè mi ò gbọ́ pàà mi ò ní dákẹ́ fún ẹ. ìwé tí sọ́bọ̀ ṣe mọ́ màlúù just ticket. olóṣì ó lè dúmọ̀tà ó lè Saudi ìwà burúkú ló kún ọwọ́ ẹ bó ṣe ń jáde ló ń pa wọ́n ó tún ń tọ̀ lé mọ́ta rẹ̀. ṣé wọ́n tún ń tọ̀ lé mi ò rí yẹn gbọ́ thanks for the information. gbogbo kí ni gbogbo blada ògbó ẹ ti já dànù ó máa ń tọ̀ lé tó bá mi bá ó máa ń tọ̀ lé ni olóòjà wèlé. mo ṣe gbọ́ information yẹn ni thanks for the information yẹn náà good information ṣó pọ́bù ẹ ti ń líìkì òbò jápọ̀ mọ́ furọ́
Wọ́n ti bládà ọ̀bọ ẹ ti já dànù tó bá ń rìn báyìí ó máa tọ́ lé ní olóbò wà ṣàlà olóṣìwò tún wù mọ́ta rẹ̀ ẹgbà adájú náà wà lára ó ní ṣòwìrì fẹ́mi tó wáyé ìgbà tó mi wáyé ó ti ṣiṣẹ́. why so fast ìgbà adájú náà yẹn ń sìn ṣe bẹ́yìn ló wà nobody tó rí now. ẹ̀yìn ló wà. kò yẹ kó mọ̀. tó bá tẹ̀ ń sọ̀rọ̀ ṣé yẹ kí wọ́n tẹ̀ máa sọ̀rọ̀ sí i ṣó yẹ kó máa jáde kó máa sọ̀rọ̀ sáwọn èèyàn èébú kún ara ẹ Lizzy ṣé wọn nìkan ni wọ́n ṣépè fún ẹni lẹ́yìn lọ́la bí ẹ̀kọ́ àpọ̀mọ̀jẹ olórí burúkú ojoojúmọ́ ilé wà á mọ́mọ́ ìsọ̀wọ́ ọjọ́ kan báyìí wà á mẹ́lòmí ìsọ̀wọ́ kí ló ṣe ẹ̀ wọ́n ṣépè fún ẹ táyé bá tẹ̀ ṣe ẹ̀gọ́ wọ́n táyé bá ń ṣe ìjọ́ táyé bá ń ṣe ìjọ́ káyé ṣe ìrìn bọ́ lọ́wọ́ ayé ìwọ ò tí bọ́ lọ́wọ́ ayé Lizzy. wàhálà wà. ò tí bọ́ lọ́wọ́ ayé. Lizzy nàgà mú ṣòro Lizzy ṣeré ìdókòsí ọlọ́run àkọ́ ẹ̀yọ o. ìwọ ló máa ṣọ́kú títí ẹ òjú kéèyàn kú lórí burúkú ọ̀dájú abiyamọ abiyẹwọn wèrè bí kò máa pààyàn bí kò máa pààyàn ní nǹkan ti tiẹ̀ àgbà kò ní mi tó wá báyìí. àdó tó ṣì. tó bá lọ ṣí èrè léyàn ni èmi kan fúrájú ẹ lọ tó bá lọ mọ̀wọ́ sọ mo ṣí èrè jù ẹ lọ. ìyàwó àti àgbàyà táwọn tí wọ́n lọ́tẹ̀ ń kíyè wèrè ẹlẹ́sìn ó ti ń ṣe jù last wọ́n máa hẹ́ẹ̀dì ẹ last ni wèrè kí ẹ gbé padà sí background wèrè ló ṣe bó ṣe rí ó ti tán lórí ìdúró ó ti bọ́lá skin. n kì í fòjẹ lọ́wọ́ ẹ jẹ́ kí n gbélé ṣáà máa gbọ́ mo fẹ́ ṣe nǹkan jẹ. wá wò bí abọ́ṣe máa sọ̀rọ̀ èmi á máa bẹ̀rẹ̀ ní kí ẹ má bínú abó ṣe èrè fa abẹ́lẹ̀ ń ṣe èrè fa. ó ti nà ọ̀gá mú ṣòro. you go go cut tire wèrè you go go cut tire oníbílíkì ò ṣe ọ̀yà alágbòdo ló ń sinmi ó jẹ́ lọ wo blood pressure ẹ̀ ẹjọ́ ti rú jù ẹjọ́ ti rú jù wèrè àkọ́kú dànù àpárẹ̀ àkọ́kú wà kú. èké ó bá wọn k plus ló ń wo èké ó bá wọn k plus ló ń wò wá ó yá kọ́ máa power tap kọ́ máa jókòó síbẹ̀. ẹ power tap ẹ bá ń fọ́lọ̀ nígbà kan. ẹ fọ́lọ̀ page ẹ fọ́lọ̀ page tó lóyè kẹ́ gift o kẹ́ power tap. ẹ bá mi bẹ̀ wọ́n ẹ bá mi bẹ́ta ni tí bá bẹ́ẹ̀ kí n kú. ẹ lọ bẹ mọ́mì yín. àdàbí tó bá fún mi lówó nìkan àdàbí tó bá jẹ́ pé òtí máa constitute nuisance lórí tó yá lórí social media nìkan ló ti ṣe orí burúkú yìí kí ló dé àti lo sound ẹ ìnira ni kéèyàn bá lo sound ẹ ọ̀ràn kéèyàn bá sọ̀rọ̀ ọ̀ràn kéèyàn bá kọ́mẹ̀tì ọ̀ràn kí ló dé. ojú ogun lẹwà. ayé ṣe ẹ o ogun yẹn ló fẹ́ bá jà tán àtọ́ bó ṣe wà nǹkan oyún inú kan ń bàjá ìdí ọ̀bẹ ìwé dé. ó mọ̀ pé òun ni class captain. class captain àwọn wèrè orí social media. class captain àwọn wèrè òun ló mọ́nítọ̀ gbogbo wa báyìí. I like the class captain got me laughing. ìmá ṣeré so kémi kan ojú lásán ni ojú lásán ni wọ́n fi jókòó lọ yọṣẹ́ wò. èké ó wọn kan tó máa ṣe tó bá ti ṣe kó lọ prepare fún ó yìí máa jáde tó bá ti jáde fún lẹ́sẹ̀kẹsẹ̀ má waste energy púpọ̀ lọ prepare fún onígbèdégbèdé lọ́rùn ni ó rí bí nàìjíríà ṣe ọtí tó ọtá nẹẹkì lórí burúkú wọ ọrùn ẹ ti jẹrà tán. tó lè lè ní. ẹ wo wèrè eléyìí ló yẹ kó gbé sí èké. pitipiti ti báyìí sórí. nítorí àwọn ṣe ní kó máa jù sí èké ẹ jù sí èké gbogbo ẹ ìwé stream lọ́wọ́ káwọn èèyàn wọlé ayé ẹ. ọ̀dọ̀ mi tó báyìí wrong place ló wá. when you don't know when to stop nǹkan tẹ́yàn máa get it. mo bá àwọn ladies tó wà sophisticated ṣe class ara wọn. ó máa sá lọ. bó ṣe mú gbogbo àwọn actress yẹn tó wọ́n down kò sí kó wọ́n dé anybody lóhùn wọ́n máa lọ́n tí wọn ni wọ́n máa ṣe bí pé wọn ò gbọ́ ìwọ́n tó pèèyàn léni tó bu lọ́la tó kó wúwà dé lóhùn wàá máa lọ. olóṣì wọn nìkan náà ló ní ẹ̀ka wọn nìkan ló ní estate wọn nìkan olóṣì òòrí estate kan tó láti gbọ́ yìí. géètì estate tó ti ń kọ́ àtúntọ́dún kan. mi ni mi tẹ́yọ̀ tí ń post géètì estate láti bí ọdún kan géètì tún ní penthouse ẹjọ́ estate gate wo lẹ rí penthouse lórí ẹ̀. in fact ọlọ́run má jẹ́ àbáwérè lówó pọ̀. gbogbo Elégùṣì family Kàtẹ́ family ò ní 1000 acres ní gbogbo Lagos state. gómìnà Sanwó-Olú ò lè sọ pé òun ní 1000 acres
ní gbogbo Lagos State òun ló ní 1000 acres 1000 acres yẹn á fẹ́ tó láti bí dẹ́pẹ̀ dé Badagry dé Ògùn dé Ìjẹ̀bú Òde acres tiẹ̀ pọ̀ gan ó ń ta lọ ni. Olórí burúkú ti gbàgbé pé Lagos is surrounded ó ti gbàgbé pé ẹ mọ̀ kí wọ́n máa parọ́ kó dẹ̀ máa lu ọpọlọ ẹ̀ Lagos is surrounded by water báwo ló ṣe fẹ́ ní 1000 acres ní Lagos State ó tún wá jẹ́ island tó wá ń purọ́ báwo ló ṣe máa ní 1000 acres in the same spot ní island tó jẹ́ pé bẹ̀ gangan ni beach wà ọmọ yẹn pa dẹ́ndẹ́ rọ́ àwọn olórí burúkú dẹ̀ wọ́n dẹ̀ ń fọ́ fún ó ní ní Lẹ́kì òun ní ibo ló ti fẹ́ nínú Lẹ́kì gan. Èmi regular customer lèmi náà. Òun kọ́ àwọn ọkọ̀ tiẹ̀ mọ̀ pé bóyá tírẹ́sì ni wọ́n máa ní àti tó máa ń jà lórí Facebook yẹn. Ṣé ẹ tí ì rí fíìmù tó ṣe ni lọ́wọ́ fíìmù Dakishani tó ṣe tó ń da yẹ̀pẹ̀ sí wọn lójú. Ó ṣáà máa ń fẹ́ bí ìdọ̀pá rẹ̀ mo ti rẹ́rìn yẹlẹ ní fàtì olórí burúkú lọ́mọ yẹn o. àmọ́ ni pé TikTok ló ń pè bí báyìí kò ṣe Facebook TikTok ló ń pè bí. TikTok ló ń pè bí Facebook tó ń ṣe àwọn TikTok a máa jí ẹ lé ló máa. Gbogbo yẹn ẹ̀mọ̀ kan tó ń ṣe òun máa ń fẹ́ búyàn kó fẹ́ kọ́ sáàfù òun àwọn Ìyábọ̀ gbogbo àwọn tó ń bú ṣé wọ́n ṣe é ni òkè tẹ́kẹ̀ bá tiẹ̀ wá rí pé ti dúró náà èkè ní sùúrù tẹ́kẹ̀ bá wá rí pé òun ṣòṣì tó bá wá sọ pé òṣì tó ń ṣe yẹn ti tó ṣó pọ̀ jẹ́ inú ẹ̀ ni because everybody see that orí burúkú ló ń ṣe and òun nìkan dẹ̀ kọ́ ló sọ pé stop your madness now ó ti tó ẹ. Ẹ jẹ́ ká gbàdúrà fún Lizzy gbogbo ogun má dákẹ́ ẹ̀mí má dákẹ́ nú ayé Lizzy Ọlọ́run Olúwa máa fi kú ẹ má jà mí Olúwa máa fi. Orúkọ Jésù ẹrúkọ ẹ̀jẹ̀ Jésù lágbára ẹ̀jẹ̀ Jésù Ọlọ́run o gbogbo ogun má dákẹ́ ogun ẹjọ́ wẹ́wẹ́ ogun àmúbọ́ ogun àfàtọ́ ogun ẹjọ́ wẹ́wẹ́ lójoojúmọ́ àìníbàdàn ọkàn àìnísinmi ká máa ya wèrè ká máa ranjú online ká máa pariwo ká máa jẹjẹ jọlẹ̀ ká máa wá blackmail ká máa wá jísìlẹ̀wà ká máa wá wọn tó ń gba ransom ká máa wá wọn àdótóṣì ká máa wá wọn tó fèlì nínú ayé ká máa wá wọn tí ò tó nú ayé ká máa wá wọn tó ń ṣòṣì nínú ayé Olúwa bá wa fi bú Olúwa bá wa fi bú nínú ayé Lizzy Olúwa bá wa fi bú jẹ́ kí ó ní ìbàlẹ̀ ọkàn ẹ̀mí oṣó ẹ̀mí àjẹ́ ẹ̀mí èmèrè ẹ̀mí àjẹ́ ẹ̀mí wèrè tó wà nínú ẹ̀ Olúwa ìwọ ló lẹ́gbàá ni wo lọ́ fi ń yọ wèrè ọmọdé Olúwa bá wa da pàṣán gba wèrè bò lórí Olúwa bá wa da pàṣán rẹ̀ bò lórí Olúwa bá wa da ìgbálẹ̀ òróró àmì òróró rẹ̀ tó fi ń gbọ̀n wèrè kúrò lórí ọmọdé gbogbo èmèrè tó wà nínú ayé Olúwa bá wa yọ gbogbo ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń jakan fún lórí ẹ̀ tó fi ń jakan fún lójú ayé Olúwa bá wa mú wá sí ìmúṣẹ Olúwa bá wa parẹ́ gbogbo ogun tó wà nínú ayé ẹ̀ tí ó jẹ́ ká yẹ ẹ nísinmi ogun wèrè ogun òsínwín ogun dìgbòlugi ogun kéèyàn kan wà kó má nísinmi ogun everyday ẹjọ́ ogun everyday ìjà ogun everyday karamọ́ ogun everyday tọ́lá ṣáàtì ogun everyday sẹ́ẹ̀tì ring light ká máa wí wọ́nran bí wọ́nran sí i ká máa ṣe wérewère bí oníwèrè pé ká máa ṣe bí adé dìgbòlugi Olúwa bá wa da iná òróró àti àánú rẹ̀ bò ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ o ẹ̀mí mímọ́ o ẹ̀mí mímọ́ o ogun ayé Lizzy ẹ bá wa bu wọnú gbó ẹ jẹ́ ká nísinmi lórí social media Ọlọ́run o òróró òtura bàbá bu sórí social media bàbá bu Lizzy wò bójá kó parẹ́ máa yé bójá kó sọnù nínú ayé bójá kó rìn lọ bí ìyá ṣe rìn lọ kó lọ kú sílé àlàpà Olúwa bá wa mú lọ o ká lè ní sinmi Olúwa fún wa ní sinmi ìsinmi la fẹ́ peace of mind ká ṣe social media wa ká lálàáfíà ká níbalẹ̀ ọkàn ká lálàáfíà Olúwa bá wa mú Lizzy lọ o inú gbó rere inú gbó ni wèrè ń gbé Olúwa o jẹ́ kó járí wọgbó lọ ní orúkọ Jésù. Ṣé ẹ̀rí fún mi ní gift àdúrà báyìí gbogbo yín rẹ́rìn tán everyday kò jẹ́ ká ní ìsinmi every blessed day kéèyàn wà everyday káwọn ní ìsinmi àdótòṣì blackmailer àwọn gist lover wọn bá yá yẹn sẹ kí ló dé from January to December ṣégun láyé ni sọgbẹ ẹ ṣe pè ní. Cruise nation ó ṣe jàre màámi àyẹjọ́ ìpè ó ṣe jàre ọmọ tó yọ mo ti join ní CAC dáadáa mo máa ń lọ CAC máa ń lọ prayer kí ni one Tuesday àti Babalọlá mo ṣe òdù lélẹ̀ ọmọ yẹn ọjọ́ kú lọ́jọ́ ìsinmi àṣegúnlágo ẹ̀ máa ṣe kò lè bọ́ ń bẹ̀. níbo ẹ tó máa wà lọ́nà ìlágo méjì òru aago mẹ́ta tó máa wí woro ẹ bá ní tó ṣe fún mi àdótòṣì àwọn lọ́ọ́ ṣe kíní kan fún mi wọ́n nìkan ló máa ń ṣe nǹkan fún àwọn tó kò ṣe máa bọ́ ta gbogbo àwọn tó kò sọ dáadáa nípa ẹni yìí ni ìwọ nìkan náà ló lórí burúkú ìwọ nìkan ni Tóyè Ibrahim ṣe ìwọ kan ni Fúnkẹ́ Akíndélé ṣe ìwọ kan ni Idéwùmí ṣe ìwọ kan ni Mọ́nímọ́sì ṣe ìwọ kan ni Fọlá ìwọ ni gbogbo ayé ń ṣe everybody lọ́tá ẹ. wàhálà wọn pọ̀. mo ń fún back to back ní báyìí ó lè mi ní gist lover wèrè ní èmi lè mi ní gist lover.
kò sí wọ́n ní kò lè tán ó ní Mi ò gbọ́. ìwé sí lè pọ̀ lọ́jà ṣé máa rí òní tiẹ̀ àwọn ìwé tí wọ́n nù. So ìwọ ni mo ti èmi post tiẹ̀ lọ tó bá ìbọn náà mo bá ṣe post sórí. Mo ń bọ̀ mo lọ gbọ́ mọ̀ mi. èké lè pọ̀ bá lè ṣe ìwà bá mi. Ni máa fèsì ẹ̀tọ́ nìkan. Ẹ jẹ́ bá mi power tap. Yẹ ká lọ ṣe bí ọwọ́ díẹ̀ mo ní láti ṣe ìdàgbà. Àwa wẹ̀ tó máa fà. Àwa wẹ̀ tó máa fà. Ó ṣe èrè. Èyí tó máa ṣe èrè ni. Ó ní máa gbé mi ṣe kí o ní máa gbé mi ṣe. Pitipiti náà wọ́n sá. Yẹ ká jọ bẹ̀rẹ̀. That is Caesar. Word for word. Hour for hour. Thank you for the gift. Ebola yẹn ebo money come. Máa fi ẹgbàá gift lórí TikTok. Ayé ìṣẹ́ ẹ̀fà. Ìbọn máa bá ṣe. Mo ti dà ẹ́ sórí TikTok. Ó ṣẹlẹ̀ yà. Ẹ̀sìn tí àwọn ṣe kùn làwọn náà bẹ̀rẹ̀. Àwọn náà ṣe. Bẹ́ẹ̀ bá níbo ni bẹ́ẹ̀ agbádìí yẹn wà? O ò mọ̀. Ìyá òdojú ràn. Ìyá òdojú ràn. Ìyá òdojú ràn olórí burúkú ni. Bóyá orí bí sìyẹn sí i, wọ́n ti wú yẹn dànù sẹ́mẹ́ntì tó lọ sí. Wọ́dẹ́gẹ́ ajá lójú òkú yẹ olórí burúkú olóṣì. Wọ́n ń gbé ẹ lọ ń gbé ẹ bọ̀ ó dàbí òkú mọ́ṣúárì olórí burúkú àṣìfẹ́ ìyàwó àṣìyàn ó dàbí òkú tó ti ẹ̀ ń bá mu. O ti kú o ti ń funfun o ti ń jọ mọ́ńsítà bí ìwín olóṣì. Bó ṣe wà yóò máa wà nílé gàṣí máa bọ́ ni bó ṣe wà yìí. Tó o bá ṣe make up ọ̀ bí ìjẹ́ ẹ̀dá o ò lè ṣe fídíò. Èbó post ìyá gbọ́dọ̀ owó náà bíbí ìyá mi ṣe fine. Èbó post ìyá mi tá make up. Àwọn ti post ìyá yín. Olórí burúkú olóṣì jẹ́ ká jọ bẹ̀rẹ̀. Ìjà tẹ́mi àti ẹ̀dọ̀ wọ́pọ̀ ó máa dákẹ́. Máa dákẹ́ fún ẹ̀kọ́. Èlé ṣí ẹ̀fà. Jẹ́ ká jọ trend díẹ̀. Oníwọ̀ arabu iná ni aláyé oró. Aláyé pé yẹ̀kẹ́ bí ẹ̀ bá jọ́ kẹfà. Ṣìnà wọ́n post àdọ́ta láti. Èkè ló wọlé ẹ filẹ̀ díẹ̀ náà ẹjọ́ kókó wá fọmọ tìbí náà ẹ filẹ̀ ẹ má wọ̀rí. Ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀. Tó bá post ìyá yẹn post yẹn. Ṣé yẹn níyàá ni? Òun fẹ́ ẹ̀ para ibi sórúkú ẹ̀. Ṣé òun níyàá ni? Ọmọ ìjẹni tí o mọ̀ tọ́sí yẹn sí. Bẹ́ẹ̀ tiẹ̀ rí náà. Ẹni tí ó mọ àti yẹ fi sùn. Kí yẹ tó kú bá wọn àti yẹ ìgbéra wọn ṣe pé ní ó yà aṣọ mọ́ yẹ lọ́rùn. Tó bá ní lákẹ́ ọmọ àdìyẹ. Tó ní yóò mú bá boyfriend òun olórí burúkú ọmọ. Olóṣì. Alẹ́ ìwé náà ló kúrò lẹ́kúrò lè bàbá ẹ̀. Jẹ́ ká jọ bẹ̀rẹ̀. Ẹ wo èmi fẹ́ take a break. Mo fẹ́ dúró de mo fẹ́ take a break mo fẹ́ jẹun dáadáa. Tó mo mọ̀ kí alẹ́ yìí alẹ́ kí n tó ẹ má fún mi lámà pé ẹ wí mi ni wọ́n ti fún pẹ̀lú àmàlò ìbùkún tẹ̀ fún mi látàrọ̀. Ẹ bó mọ́nì gan rí ẹ bó. Ẹ bó mọ́nì gan. Ẹ bó láyọ̀. A fi ẹ pa owó. Olóṣì. Ló bu. Wèrè. Ẹ jẹ́ bá mi send picture ẹ bá mi send picture tó ti screenshot tó ti post mi ẹ bá mi screenshot ẹ bá mi send àti screenshot mọ́ mi ẹ bá mi send ẹ tó tó yẹ lọ. Hakeem láti lóyún ìfowópamọ́ yìí. tó bá ṣe tán jẹ́ fún ẹ ní nǹkan tí mo fẹ́ jẹ ẹ tán. Má wọrí wọ́n ti gbẹ́jọ́ ìwà sọ́dọ̀ tèmi ló ló fẹ́ analyse kí ló fẹ́ fi kú mi máa analyse ẹ̀mí àpè. Ló bá tán Lizzy ti lọ fọwọ́ fa ó ti lọ ṣe kí ni ó ti nà gàmú ṣòro. Àtọ̀lé Lizzy tó légbò àdáyé jìnnà lẹ́yìn ológun owó olówó gbóná ó lọ sí i. Want to start life? I'm with her. Ó ti nà gàmú ṣòro. Let her start the life. Very useless woman. Yeah. Láàkì mo bá ti ṣe tán ẹ lọ máa wò ó tí bá lè mú wá fún yín lórí Facebook máa mú wá. Bàbá ti ń ké o ọmọ tèmi ti ń ké. Àìbẹ́rù yín. Màá dúró tiẹ̀ tán. Ó ń sùn látẹ̀ nǹkan ló fi júwà. Èmi lòdìdè náà tí èmi kankan ni. Ẹ bá mi ṣe ẹ̀ yín kò jẹ́.
ẹ screen touch ẹ. Tush. Ẹ bá mi screenshot ẹ bá screenshot picture mọ́ mi tó post yẹn picture mi náà picture mi àti tọ́pẹ́ tó post yẹn náà ẹ bá screenshot ẹ jẹ́ kó wúkọ ẹ̀ ṣó. Kájọ bẹ̀rẹ̀ èyí olóyìn ibùkún ó lè sọ pé èmi ni mo kàn bá post òun báyìí. Ó lè pàwọ́ kú oníwà ayé èṣù kan bẹ́lẹ́gbẹ́ èṣù Lizzy èṣù bẹ́lẹ́gbẹ́ tẹ̀sù kan bá rí ẹ̀gbọ́n wọn sọ pé eléyìí ya wèrè. eléyìí wọn ni kẹfà. o ti kọ sáyọ mama mi ò mọ ìyá èèyàn ló wá fúrúkú. You are fire. Please follow my new account, please. Èmi máa fọ́ fún ẹ. Tó bá ṣe gbé má ní bá ṣe fún ẹ. Kó gbé wá tútù tó bá post àwọn máa post Flori ikú, máa post ìwọ́n tì mí lórí ikú kọ́mọ ó tì mí tó ń ṣe ṣàgálà ní káíwá àbí níbo lọ́mọ ẹ wá. Orí ẹ bàjẹ́. She did US. Okay, she did US. Ó ṣọmọdọ̀. Wọ́n ti mi tó ṣọmọdọ̀ ní US ló bú. Ó lóun fẹ́ kó strong ló ń ṣe jẹ́ kó máa ṣọmọdọ̀. Ó fẹ́ kó strong ayé ẹ̀ ti bàjẹ́. Olówó gbó. Ológun owó tó ṣe òtún fi tọ́jú ọmọ ẹ̀. Olóṣì. Kò dẹ́kẹ́ everybody fi ń yẹ bí yẹyẹ bí tí ó ń ṣẹlẹ́jà kí Wùmí máa sọ̀rọ̀ sí ẹ. Olóṣì. Wọ́n ṣe celebrity mọ́ ti di yẹyẹ beauty. Kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́ everybody ò fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́ wọ́n ti ń sá fún ẹ olóṣì ìdókúdó yìí náà ni wọ́n bú ẹ pẹ̀lá onílàpàlà ó dógún ẹ̀ lọ́wọ́ ìyá ẹ̀ ní olóṣì ọwọ́ ìyá láti ẹ̀ ló ti dógún ẹ̀. ọkọ̀ lẹ́kọ̀ọ́ máa pè ní adótóṣì olóṣì class captain ó ṣe class captain títí láti primary school títí di secondary títí di university ó tún ṣe class captain university ayé ẹ̀ ti bàjẹ́ irọ́ pa ẹ̀ irọ́ kí you dey Lizzy irọ́ pa ẹ̀ kú ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ gbogbo sáwùdẹ̀ ni mo mọ̀ màlúù yíwá àti tani ó máa sú ẹ ó máa sú ẹ ó máa sú ẹ. èmi náà dákẹ́ tí bá dákẹ́ fún yẹ kí n bẹ́ẹ̀dì ṣe láìfù kì í ṣe láìfù pẹ̀lú ẹ olóṣì wèrè ó ti gbogbo last week sádìsì ni ẹ bí kéèyàn máa ṣe nǹkan burúkú lódùn ẹ ó fẹ́ kéèyàn ṣe nǹkan rí láyé lórí burúkú àǹtí. Àwọn kan ló ti wà ní last layer ní orí comment section mi ìmọ̀ bóyá tòótọ́ ló wà ní last layer. Last layer náà ló wà ó ti bó gbogbo ẹ̀tọ́ ló kù ó bó gbogbo akọ gbogbo ẹ̀ ló dúdú kàkàkà olóṣì kí ló rùn. bó ṣe wà yẹn wọ́n bá bẹ́ wọn báyìí kìkìdé ìlànà bó ṣe wà. ó gbàdí. ibi tó ti gbóyè ní ibi táyé wọn ti pín yẹn kẹ. èmi ló wá ṣe live lórí Facebook ó ṣe pé fún mi ó ní jèrè tọmọtọmọ ìwọ náà ní jèrè tọmọtọmọ gbogbo ọmọ tó bí ó máa ṣọkùn ẹ lójú bó ṣe ní máa ṣọkùn ọyà ó máa Flori ikú àti ó ti mi ó máa ṣọkùn ẹ lójú olórí burúkú máa díù pẹ̀lú ẹ tó bá ló ya wèrè èmi àti ẹ máa díù pẹ̀lú ẹ. bí ẹ bàjẹ́ gbogbo ẹ fẹ́ bàjẹ́ àtọ̀ olóṣì. àǹtí òfò. She don't start soon now. She don't start soon. Okay, let's see. Èkì àní kò lọ rest kó padà wá fún mi nílò. Mo rà wọn tiẹ̀. Èmi kọ́ làwọn tiẹ̀. Hakeem Bofuru. Lizzy Elizabeth orí ẹ bàjẹ́. You want to bam bam? You want to kitty? Olóṣì. Sí kankan ní ojú ní chest. Ìwọ ló máa ṣe sí. Ẹ gbọ́dọ̀ dákẹ́ fún tẹ́ bá ti dákẹ́. Ìwọ ló máa ṣe sí ẹgbẹ́ mi ti ẹjọ́. Àti àná ìyá pẹ̀ mú. Hakeem. Lizzy. Ìyá tó bí ẹ lọ́mọ. Olórí ìyá tiẹ̀ dà. Ìyá tiẹ̀ dà Lizzy olórí burúkú. Lizzy olórí burúkú. Tí bí gèlè wo ìgbésí ayé ìyá ẹ̀. Ìwọ tó wé gèlè ògún kọ́. Sọrí pé ìjọ tó ti wá fún mi sọ kọ́kọ́. Mo kàn ń bẹ́ẹ̀ wí ni níbi tí ẹ kì í ti bẹ́ẹ̀ wí. Hakeem Bofuru. Lizzy àjẹ́ Lizzy ológun owó. Ọ̀gá tí mo sọ pé èpè tó ń jà yẹ ẹ ló ń jà ẹ. Èpè tó ń jà ya tiẹ̀ tí ẹ fi sọ́kù dànù. Ìwọ náà wo súrà yá ẹ. Ìwọ tó ìyá tiẹ̀ dà olórí burúkú. Wo bí tí irun ojú ìyá ẹ gbà.
ìyá tiẹ̀ kọ́ olórí burúkú tani yọ níyà tó ń bú. olórí burúkú ìyá òfò ìyá àbànújẹ́. olórí burúkú Lizzy Elizabeth Àkànkẹ́ ìyá ẹ̀ máa ṣìyàn. ẹ̀bá tó láì. wèrè kò lè dá fún ìyá ẹ̀ mọ́. kò lè dá fún ìyá tiẹ̀ tẹ̀tí sọ ìwọ tí ò ní dá fún tọmọtọmọ. àwọn pípọ̀ yìí mí mọ́ kọ́ tó máa ṣẹlẹ̀. nígbà tí mò ń gégùn fún ẹlẹ́ẹ̀kọ́ kíkọ́. gégùn fáwọn wo after àdódà. ṣọ́ọ̀tò rìpọ́ọ̀tù yẹn ẹ̀gbọ́n yẹn ti lọ fà. ẹ lọ máa rìpọ́ọ̀tì wèrè. ẹ lọ máa rìpọ́ọ̀tì wèrè oníṣòwò wèrè ó kéré ogún tí o bì lò ó kéré ẹ lọ máa rìpọ́ọ̀tì ṣòtò ṣe ìṣe olómi kú ọ wá tún rìpọ́ọ̀tì lè olóòjà wèrè wèrè olóṣì ó lè tún mọ́tà bá yín fúlé pé olórí burúkú ọmọ ẹ lọ máa lọ rìpọ́ọ̀tì pósì tó ṣe ẹ tún lọ bá mi. olóṣì aláyé bàjẹ́ olóbò pín yẹn kẹ. orí pé nígbà tó mọ ẹbí mọ recently orí pé mò ń wò fún àwọn afáàní torí ègbé ìjà. yẹ lọ fi ẹ tọ̀nà. olórí burúkú wọn kékeré ìjà tiwọn tiwọn. wọ́n fún mi lẹ́ẹ̀kínní ẹ̀ẹ̀kejì ẹ̀ẹ̀kẹta ẹ̀ẹ̀kẹrin ẹ̀ẹ̀karùn-ún ẹ̀ẹ̀kẹfà sẹ́kẹ̀ẹ́. nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀ ṣọ́ọ̀fù orí pé ṣọ́ọ̀fù wàhálà orí kí mo ṣe exist. orí bí mo ṣe lo ìgbésí ayé ìjọba orí mo ṣe lo ọmọ ènìyàn máa ma ó lè gbọ́. ọlọ́mọdé káyé kẹ́kọ̀ọ́ tọmọtọmọ ọlọ́mọdé kì í ṣe ní kí o jẹ́rìí jù. Lizzy olórí burúkú ni ẹ kẹnu sọ́hùn. Lizzy kò ní dáa fún ẹ nínú èmi àti ẹ̀ta láyé ẹ bàjẹ́ olórí burúkú àwọn wo ló ń lò gbà ẹ kò ní dáa fún ìyá tó bí ẹ Lizzy mọ́tò ló máa pa ìyá tó bí ẹ ìyá tó bí ẹ mọ́tò ló máa àwọn wo ló ń lò gbà ẹ ṣó máa èmi change business ni ìtàwọn ta ló lò gbà ẹ. láti ọkọ ẹ ló bá mi sùn láti ọkọ ẹ ló bá mi sùn. olórí burúkú olóṣì. ìyá tiẹ̀ dà. wàá jẹgba ẹ lọ́wọ́ mi pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. ìwọ fi yẹ ẹ̀ṣọ̀gbọ̀ owó. wọ́n ní wípé. àwọn ọmọ tó bí Flọ́ọ̀mù ikú tó bí ó ń gbọ́mọ dọ̀dọ̀yọ̀ làwọn ọmọ méjèèjì tó bí kò sálùbáríkà tó jáde lálẹ́ ó ní sórí rẹ̀. ìwọ náà ẹgbẹ́ náà bá ẹgbẹ́ ní ṣíláìtì tó ń ṣe lórí Facebook ẹ bá mi ìfọ́sọ̀ ẹ jẹ́ kó tún léwé rè lélẹ̀ olórí. yes na mo ní kó dúró tì í the last time tó lọ ṣe ketí yẹn bẹ̀ mo kí Fákímù gan pé ó ń bẹ ta ni. mi ò lè ṣe pé ó ń gégùn fún yín. àwọn olórí burúkú wo ló ní kó lọ máa bẹ̀ ta ni Lizzy. tó Lizzy Anjorin Àkànkẹ́ ó ní sórí rẹ̀ tọmọtọmọ. àṣẹ wá àṣẹ. Lizzy Anjorin ó máa ṣọ́kù tọmọtọmọ. Lizzy fẹ́ẹ́ bí ikú tó fẹ́ dání yẹn wọ́n máa padà dò fún ẹ lọ́wọ́ wọ́n sì máa padà dò fún ẹ lọ́wọ́. má ṣe pé fọmọ má ṣe pé fọmọ. ẹni tó ń ṣe pé fọmọ. ta nìyẹn ta ló sọ pé kó má ṣe pé fọmọ ẹ mute náà jọ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ta nìyẹn ẹ mute jàre ó ń ṣe pé fọmọ èèyàn. wà á mọ sàbí ọmọ olórí ayé ò ní dalí sí. ó gbé picture ìyá oníyà ó ń ṣépè fún ìyá ẹ ó ń ṣe gbogbo ẹ olórí burúkú Lizzy táyé ẹ ti bàjẹ́. máa ṣe mo ṣàti dáhùn pé máa ṣe. ó máa mọ sàbí Florida ó máa mọ sàbí òsì mi olórí burúkú. àdókòsí tẹ̀ ń gbèjà àdókòsí tẹ̀ ń gbèjà ó ti ṣẹlẹ̀ olórí burúkú ò lè dárúkọ ẹ ní. àdótòṣì wọ́n fi billions of naira wọ́n fi ṣe wedding fọmọ olórí burúkú olùṣàkútọ́ tí ó pàṣẹ ìṣídà olórí burúkú onípolo brown olóṣì ta ló ń jáde tó ṣì porúkọ ká mọ̀ náà àwọn tí wọ́n ṣe ṣòfò ṣé orí páyé wọ́n ń dání olórí burúkú. olórí burúkú báwo ìṣèlú ìyá tiẹ̀ ya wèrè ni ìyá ẹ̀ ṣàgọ́tà jẹ ni orí àkìtàn ni ìyá tiẹ̀ ti ń jẹun náà kò ní dáa fún ìyá tó bí ẹ ìwọ olórí burúkú ọmọ yìí. Florida máa ṣorí burúkú wọ́n sì ní máa ṣorí burúkú ayé ẹ̀ máa bàjẹ́ ni ẹ lọ bá mi rìpọ́ọ̀tì péjì olórí burúkú tó fi ṣe láìfù ẹ jẹ́ kó tún gbà lọ́wọ́ ẹ̀ ó ní ṣorí rẹ Lizzy ò ní ṣorí rẹ. Lizzy ọmọ ìyá wèrè Lizzy ọmọ ìyá aṣálẹ̀ jẹ́. Gismo ẹ mute ẹ jọ. Elizabeth ọmọ ẹ Florida máa ṣọkùn ẹ lójú Florida máa ṣọkùn ẹ lójú Florida máa ṣọkùn ẹ lójú ó sì ní máa ṣọkùn ẹ lójú ó máa mọ sàárì àwọn ọmọ ẹ. olórí burúkú olórí wèrè. ọmọ wèrè lòun náà ọmọ wèrè. ìwọ tó ń wò egbò àdá ìrìnà wà lára ẹ Lizzy egbò ẹ̀dá ìrìnà ò ní sórí rẹ. olórí burúkú tí wọ́n bá nírú ìyàbá ìṣáyé ẹ̀ máa ríra dáadáa táyé ẹ̀ rí olórí burúkú. ẹ̀yin tẹ́ bá lọ ṣe ṣọ́ọ̀ṣì wà fún mi báwo lè ṣe náà.
ìwọ òkè gbogbo èèyàn ló máa ń wá fún ẹ wọn ò wá fún yàn olórí burúkú ṣé Liam tí wọ́n post picture ẹ wá fún ẹ ò ní ṣe oríire olórí burúkú ọmọ òfò ọmọ wèrè. ṣó yìí dùn mọ́ mi. àdó tó ṣì. ó dùn mọ́ èmi náà. ẹ wò olóṣì. ẹyẹ èèyàn ní 2020 ẹ wò 2025 ẹ wò gèrè ẹ wò ẹ jọ ṣé yá ilé ìṣòrí rẹ mọ́. ńgbà tí ìyá tiẹ̀ ò fèèyàn ṣògùn owó ṣebí o ti mọ ẹlẹ́wà ṣàpọ́n ni. olórí burúkú olòṣì ńgbà tó jẹ́ pé tapá ti tán ni wọ́n ń ta olórí burúkú olòṣì gbogbo èèyàn ló ń fi wàdùwàdù owó bíi tiẹ̀ ọmọ òfò. ìka àwọn tó wà gbọ́mọ sí ni. ẹ lọ máa rìpọ́tì péjì tó ṣe ẹ lọ máa rìpọ́tì ẹ jẹ́ kó flag ẹ̀ lẹ́lẹ́kejì. báwo ni ká yá kí n ṣe rí báyìí. ẹ jẹ́ kó flag. ẹ lọ rìpọ́tì ṣú ẹ gbogbo Facebook ẹ lọ sí ṣú ẹ kẹ lọ flag ẹ dáhùn. abẹ́rẹ́ Hakeem Bofuru oníkàmẹ́rin. olórí burúkú ọmọ wèrè. aṣáájẹ́tẹ̀ ní Hakeem. adẹ́tẹ̀ nìyá ìjọba adẹ́tẹ̀ nìyá Lizzy. ṣebí wèrè lòun. ìyá ẹ̀ tó fi ṣògbó owó ìwọ tó fi ìyá ẹ̀ ṣògbó owó olórí burúkú Lizzy original Lizzy ẹ̀ wò lélẹ̀. ẹgbẹ́sẹ̀ ló sọ̀rọ̀ ẹ̀jẹ̀ fún wa ẹ lọ́ máa rìpọ́tì tó sáré fún mi kí sáré fi jẹ olórí Lizzy original tó ẹ lọ́ máa rìpọ́tì iná tí ń dín mọ́sá ìjọ ìyàwó Lizzy original tó ẹ lọ́ máa rìpọ́tì ẹ. ó yá orí tó kẹ́ bolo wà ní orí ẹ káàtì kó porúkọ mi mà ní kékeré gbé ẹ wọlé. ó lè bú mi lẹ́nu. báwo lè kọ́nà ọ̀yá ìṣèwárí dáadáa báyìí. ó lè bú mi lẹ́nu olórí burúkú yẹn. olórí burúkú rádàdà ló ń sọ sọ̀rọ̀ gidi jàre ká fún ìyá elépè ló ṣe olórí burúkú ọmọ wèrè. ìyá tiẹ̀ ṣé ìyá tiẹ̀ ní fọ́tò ṣé ìyá tiẹ̀ bá mi gbórí tó kẹ Canada yẹn wọlé èké gbórí tó kẹ Canada yẹn wọlé. kò ní ta fún ẹ Lizzy tọmọtọmọ kò ní ta fún ẹ tọmọtọmọ. olórí burúkú Lizzy tí ò mọ̀ ìyá ẹ̀ tí ìyá ò sí nínú picture ta ló wà èké àní kò gbé orí tó kẹ Canada yẹn wọlé. ẹ̀yin tẹ́ máa ń búyọ̀ lórí cyberspace báwo lẹ máa ń ṣe náà tó yẹ máa wá fẹ́ni tí ò wá fún ẹ. ọmọ òfò olórí burúkú gbogbo èèyàn ní òun wá fún ìwọ ò wá fẹ́kẹ̀ àbí àwọn gúrùpù ẹ̀ wá fẹ́kẹ̀ ò ní jèrè irọ́ ti balẹ̀ ayé ẹ̀jẹ̀ ṣe bó ní pòun ti lò gbà mí mọ́ gbà á ṣí èrè ìwọ lè lò gbà mí mọ́ gbà èmi ni mò ń lò ẹ̀ mọ́ gbà ìwọ olórí burúkú ológun àná á ṣí èrè ìwọ ló jẹ́ pé ò jalè ní. Bádírámà lù ní ìgbà tó lọ ń dúró bàbá yẹn. ìwọ tí yẹ ẹ̀ṣọ́ ìgbéra ìwọ tó lò yẹ ẹ̀ṣọ́ pọ̀ èmi wọn ló yẹ ẹ̀ṣọ́ pọ̀ ó ní olórí burúkú nìyá tiẹ̀ náà Lizzy ó máa túlẹ̀ kàgbákò ni o. ó ti já wèrè èmi tó wáyé one place ló lọ fún. èké gbé orí tó kẹ Canada yẹn sókè. Lizzy ìyá ẹ̀ máa túlẹ̀ kàgbákò ni o. orí tó kẹ send request. Lizzy elégbàdá àjìnà olóṣì. sọ́rí ìyá Hakeem Bofuru. Lizzy elégbàdá àjìnà olórí burúkú olóṣì ológun owó olórí burúkú olóṣì. Lizzy ayé ẹ̀ ò ní da tọmọtọmọ ló fi ṣòfò ẹ lọ máa report ẹ ẹ lọ máa flag ṣòtò sí i. Hakeem Bofuru, you can avoid this now. You can avoid this. irọ́ o láyé. Oye ẹ̀ náà wo situation yá ẹ̀. ìwọ tó ti túlé kan ṣòro ta ló máa sá fún ẹ wọ́n fọwọ́ ní avoid anything ni gbómi ìjàkaná kájọ bẹ́ẹ̀ tó lórí burúkú ọmọ ó máa bọ́ sáré àwọn ọmọ ẹ̀ ó máa bọ́ sáré àwọn ọmọ ẹ̀ olórí ẹ̀yin blackmailers ẹ ti tẹ́sí ìdáyé. ìyá ẹ̀ ó máa bọ́ sáré fúlọ́ọ̀nù kú ó máa bọ́ sáré fúlọ́ọ̀nù kú ó máa bọ́ sáré wọ́n sì bí ó máa sọ àwọn ọmọ ẹ̀ máa sọ kú ẹ lórí. ábìrin làwọn ọmọ ẹ̀ ó gbọ́dọ̀ mọ sàárè wọn. ó lọ fún yẹn oníyà fún. ó ti ṣe sọ fún mi ẹ̀kíní ẹ̀kejì ẹ̀kẹta ẹ̀kẹrin. àdó tó ṣì ìyẹn àwọn ayé màá ti sọ yẹn ń dì. wọ́n gbé sí ayé ìyá ẹ̀ náà. ìwọ sí yẹn kú jálajàla. ó sì mú bá di wá sọ wọn pé lọ́gbẹ́ ọmọ ẹ̀ àti wìkì ẹ̀. wo bí Lizzy wèrè ní àgbo wèrè ni mo fẹ́ ṣe fún ẹ olórí ibú gbogbo àgbo tó ní kí n ṣe fún ẹ rèé àgbo wèrè wo tó bá bí ẹ rè wàá ríran wò àgbo tí máa lò fún wọ rèé àwọn àgbo lẹ̀ tútù wèrè ẹ ti gbókùn àwọn àgbo tí mo sì ayé ẹ máa bàjẹ́ ní máa nà ẹ lágbo ni gbé ọkọ ẹ gbé láti tó bá gbé ìyá ẹ gbé láti tó bá bí ẹ rè jẹ́ àrọ́pọ̀ mi lórí péjì ẹ. gbé gbogbo àwọn ọmọ ẹ.
dàbí tó bá jẹ́ kó ti tọ̀nà gbé wá àmọ́ tó bá jẹ́ pé rọ́nà gbé wá Hakeem Bofuru ilé ọmọ sàrí ẹ̀ bí ẹ bá bí gan ọmọ sàrí. ó mọ nǹkan Hakeem má ṣe pé ìfún Lizzy mọ́ gbélé píkṣọ ọkọ ẹ̀ síbẹ̀ kó máa gbọ́kọ ẹ̀ ṣe pé bó ṣe ń gbé yẹ ẹ̀ ṣe pé má fóun lé pé ọkọ ẹ̀ ní kó máa gbé ṣe pé gidi gbogbo àwọn ọmọ ọkọ ẹ̀ ní kó gbé ṣe pé wá rí next level tá a máa bẹ́ẹ̀ lọ́sìn nìyẹn má bóun ta mọ́ orí tó kẹ́ ní sùúrù ọkọ ẹ̀ ní kó máa gbé ṣe pé. olórí burúkú Lizzy kò ní dá fún yàrá ìyá ìwọ ló máa ṣẹ̀sìn kò ní dá fún ẹ alábòsí ni mítà ló blọọgì kò ní dá fún ẹ Lizzy mọ́tò ló máa pa Florida ló máa pa gbogbo ẹ ló máa pa Láti ló máa pa gbogbo ọmọ tó jáde Láti alábòsí ni mi ọmọ mi tó post yẹn kọ o ò ní jèrè Láti ò ní jèrè gbogbo ọmọ tó bá tara ẹ jáde látòrí àkọ́bí Láti ilà wà dé gbogbo àwọn ọmọ tí Láti bá bí wọ́n máa gbẹ̀sùn nínú àgbàrá ẹ̀jẹ̀ ni mò ń bọ̀ Lizzy mi ò tí ì rẹ́dì fún ẹ mò ń bọ̀ èmi ò tí ì rẹ́dì wàá rí ìrọ̀wò. bóyá mi lálábòsí ni mi ń ṣiṣẹ́ fún ni torí ẹ̀ ni mo ṣe mọ̀ọ́mọ̀ post ẹ̀ sí page mi as evidence torí ibi tá a bá kóra wa dé nínú Nàìjíríà yìí ọlọ́pàá máa bá wà fojú rí kò ní dá fún ẹ kò ní dá fún gbogbo òrùn ẹ Lizzy kò ní dá fún Láti kò ní dá fún gbogbo òrùn Láti kò ní dá fún ìyàwó bí Láti kò ní dá fún babalà kò ní dá fún gbogbo àwọn ìyàwó Láti wàá rí ìrànwọ́ èmi ń bẹ́ẹ̀ bọ̀ ní mi tí rẹ́dì lọ bèrè ní dáadáa kọ́ sọ̀rọ̀ mi fún ẹ. olórí burúkú ọmọ olè kò ní dá fún ìyá báwo láyé ẹ ṣe rí mo kọ́lé méjì mo níṣẹ́ mo ń ṣe bísíǹsì mi mo ra mọ́tò bíi 3 oníbàwò nílé ayé mi ṣe rí kémi lọ́ọ́ máa pààyàn kí n fògùn ṣo kí n fèèyàn ṣòwò bíi tiẹ̀ báwo ló ṣe fẹ́ kílé ayé ìyá ẹ rí o ò ní jèrè ṣé wọ́n sọ fún ẹ pé mo ta kápá tẹran kí n tó lówó ni ṣé wọ́n sọ pé mo ṣògùn owó àbí mo sóbò iṣẹ́ ọwọ́ mi ni mo fi ṣe báwo ló ṣe fẹ́ kílé ayé ẹ rí olórí burúkú olè Lizzy olè dúmọ̀tà apààyàn. olórí burúkú kò ní dá fún gbogbo ẹ̀yin tá ẹ sọ pé kó private account yẹn ogun ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀ bẹ́ẹ̀ ṣe wá síbí tá ẹ sọ pé private account yẹn ogun ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀ tọmọtọmọ. Lizzy olè olórí burúkú abaniláyé jẹ́ asíóbò olórí burúkú tó bá yé gbogbo ọkùnrin jẹ́ olórí burúkú ọmọ òfò. olórí burúkú Láti lódó òfurọ Láti lódó Láti mùdó Láti ọkọ ẹ òun lódó olóṣì yé fóònù mi ti fẹ́ kú. hello ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kálẹ́ according to the time tí mo bá bá yé èmi ọmọ yín olólùfẹ́ yín Lady K Ìfẹ́ Olúwa show the baby of Yorùbá nation mo ṣe salamu aleikum gbogbo ọmọ Yorùbá àní bọ̀tá fẹ́ bọ̀tá kọ̀ ìran Yorùbá máa bọ́ lóko ẹrú bí ìbá ṣe wù kí wọ́n ṣe tó àwa máa bọ́ lóko ẹrú alihamdulilayi rọ̀bì alami fúnra wọn náà ni wọ́n ti ń ṣe kíni ni wọ́n ti ń jẹ́wọ́ nígbà táwa ń sọ wípé àwọn olóṣèlú Nàìjíríà wọ́n mọ̀ nípa Boko Haram a lot of people think say na lie a lot of people think say na lie we dey talk now come take your hear this matter wey dey grand hey e too much o iberekete one of the government workers don come outside o don come expose their people e don come expose how Boko Haram take enter Nigeria ó lẹ́tìkẹ́ ó gbaná ó kọjá bẹ́ẹ̀ ọlọ́run ò sí lẹ́yìn alábòsí ọlọ́run ò kí sí lẹ́yìn alábòsí gbogbo ṣìkàṣìkà ló sì máa kẹsàn ìkan nínú àwọn òṣìṣẹ́ Nàìjíríà òṣìṣẹ́ ìjọba Nàìjíríà òun mà ló bọ́ta ló wá grant news lọ́dọ̀ Channels TV ló bá tẹnu bọ̀rọ̀ ilẹ̀kùn gbogbo bó ṣe ṣe kí ni bó ṣe kú bó ṣe pa bọ́rọ̀ Boko Haram bó ṣe jẹ́ láṣìírí bá tú ló bá di gbàsgbòs ẹ jẹ́ ká jọ fetí ara wa gbọ́ torí bí òní rojọ́ púpọ̀
lórí prógrámù yìí tá a bá wá gbọ́ tó àwa sọ̀rọ̀ lé lórí pé nísìnyí tá a dẹ̀ ti fẹ́ sára wa gbọ́ báyìí wọ́n lọ́jọ́ tí wèrè bá ti mọ̀ wípé wèrè lòun ọjọ́ náà ni ò ya wèrè mọ́ bó tilẹ̀ jẹ́ pé a ti sọ tipẹ́tipẹ́ pé àwọn ìjọba nàìjíríà ló dá wà láàmú àwọn ló kó boko haram wọlé a lot of people believe nísìnyí tẹ́ ti wá fún ara yín gbọ́ láti ẹnu àwọn ara wọn yìí kí ló dẹ̀ tún wá kù kó ní kálukú lọ́ọ́ lu ẹ̀ ẹ jẹ́ kí n ṣe kíni kí n fi wọ̀ ṣe tí bẹ́ẹ̀ bá ṣe gbádùn fídíò yẹn lọ máa máa display àwọn wig tí mo ní ọdún yóò yẹ lọ́lẹ̀ kó dowó bí o ṣe kò gbà àwọn wig tó fine mo ní braid mo ní woman hair mo láwọn ní coils mo ní wọn lóríṣiríṣi mo láwọn afro tó jẹ́ oní bob tó jẹ́ oní coils mo ní long one mo ní wọn ní inches by inches máa máa display rẹ̀ á máa gbádùn ṣó ìlọ́kẹ́ yìí náà wá gbọ́ bí ọlọ́run ṣe ń ti ọwọ́ bọ àwọn pípù ní ẹnu bí wọ́n ṣe ń tú àṣírí ara wọn kájọ máa gbádùn ẹ ṣe gan ẹ bá wa pín ètò ìsìta ojú òní tìyè ká tún fi lè create awareness àwa ò ní dákẹ́ ọlọ́run wa náà ò ní sinmi àdúrà la máa gbà iṣẹ́ la máa ṣe tá máa fi bọ́ lóko ẹrú iṣẹ́ la máa ṣe ara ṣe tá máa ṣe tá máa fi bọ́ lóko ẹrú yìí òun náà láti ṣe ẹjẹ́ àjọgbọ́ ó yá. 2016. Okay. I'm always a member of the Security and Intelligence Brief at the Defense Headquarters. I told them, General Lowo Hakeem then, that the challenge we have in this country cannot be solved the same way we solved the problem of Niger Delta. The Niger Delta problem was solved during Yaradua time, basically by me. And I told them that we can't use that same template for Boko Haram. I told General Lowo Hakeem to look at the center of gravity of the problem. And we all came together. I was made a member of the committee, including Atahiru that just died was a member of that committee in 2016-2017. And we came to a conclusion after several arguments. And the arguments were three. To identify the center of gravity of the problem, one group said it is the fighters. The Boko Haram fighters are the center of gravity, so we should go after them. Another group said the center of gravity of Boko Haram is Abubakar Shekau. So if we go after Abubakar Shekau, then the problem of Boko Haram will be solved. I took exception to the group. I said that is not the center of gravity of the problem of Boko Haram insurgency that we were having between that 2012 and 2017. And General Lowo Hakeem asked me, allow me, why are you giving problem? What is the problem? Give us the answer. And I told General Hakeem that if I tell you the answer, you're not going to be able to solve the problem. He said, what is the problem? I said, the center of gravity of Boko Haram and insurgency in Nigeria are the sponsors of that program. It was beyond us. Because the job we need to do is kinetics. Fight, destroy places, resolve issues. Yep. But we cannot resolve issue of sponsors of Boko Haram that were in Buhari's government, that we know them. When you say we, who? I was in the military intelligence. Okay. And the defense headquarters staff that I work with, they know. And that was why we couldn't pursue that aspect that could have resolved that problem. Because you need to arrest people. And recently, 400 people were gathered as sponsors of Boko Haram. Why is it that Buhari government has refused to try them? So the government knows sponsors of Boko Haram? Of course, it's in the news. In April this year, the government said they have arrested 400 Bureau de Change related, people that were sponsoring Boko Haram. They told us. And Abu Dhabi also helped us to arrest few Nigerians. Tried them, we know them. Why can't this government, if not that they are partisan and they are actually part of the charade that is going on, why can't they bring those people out for trial? So the Bureau de Change operators on the one hand, but you particularly said people in government. Are those part of the Bureau de Change, or those people that you say are in government are still there, government is aware, and government is condoning them? The people I mentioned that are in government are not these ones they just arrested.
You remember this Boko Haram issue started since 2012. Yeah. And I was in the military intelligence that time. We arrested those people. It is my organization that actually conducts interrogation and interview. And they mention names. I mean, I can't come on the air and start mentioning names of people that are presently in government now that I know. Presently in government. That the boys that we arrested mentioned. Some of them are governors now. Some of them are in the Senate. Some of them are in Aso Rock. Why should a government try to the sense of what happened yesterday? And the solution I gave them in 2017, because when I identified the center of gravity for General Lowo Hakeem, and they couldn't pursue it, because some of them were ministers. And what I'm saying now, the Department of State Services are listening to me. They know them. Yeah, you know, Commodore. So the solution I gave them was that if we can't pursue the policy strategic level, because the people that we need to talk to are also, going to be difficult to deal with. I said what they should do now is to conduct two things. We should buy blimps. The blimps are not UAVs. They are not drones. Blimps are equipments that can fly up to 10,000 feet, 30,000 feet, static if you want, mobile if you want, and they carry a lot of payload. We saw them in Afghanistan. We saw them in Kenya. This will be something that can give us real-time intelligence, and we can know where these bandits or terrorists, where they emanate from. When they finish operations that they've done, where they go back to. Okay, well, they did not buy this equipment up to. Okay, you said quite a number of things. Let's pick up on some of them and see if we could make some, if you could shed some further light on some of them. Since 2012, I mean, you've been in operation, as you said, ever since that time. You questioned several people. Some people were identified at that time. Did the government at that time try any of them? Or were any of them also in government at the time? No, the government did not try any of them, and the defense headquarters where I worked then did not pursue that line of operation because it's beyond them. The defense headquarters, actually, when you look at the defense structure of Nigeria, they lie within the policy strategic level, but basically they are operational guys. So when you have policy problem, then they cannot go beyond their masters. They can write intelligence report and say this is what is going on. And we've seen that the present government know what is going on. I'm sorry, is this a policy problem? I mean, the laws are clear. If someone is said to be involved in something as devious as this, the laws are clear. This person is meant to be arrested, questioned. I mean, it's quite clear. So is it a policy problem? We have the laws. So what is stopping the security agencies from actually enforcing the law, since that's what they are? I think what is stopping them is like when you are a member of a church and your pastor have decided to be at a certain level of spiritualism and you're a member of that church. You cannot be higher than your pastor. Spiritually, you can't, no matter what you do. So this is the same religion you spoke about? Yes. In real life, you see that the defense headquarters cannot conduct any operations that is not sanctioned by the commander-in-chief of the armed forces. They cannot. No matter how small, little they cannot. When the Yar'Adua government decided to put an end to Niger Delta militancy, that was in 2007. What he did was simple. He called all the security chiefs and all the intelligence chiefs and tasked them to come up with a solution. The Defense Intelligence Agency
the National Intelligence Agency, the Department of State Services were called with the Inspector General of Police and the Interpol to come up with the solution to the problem. Then the problem was Niger Delta. The president was Yaradua. He was dispassionate. He wanted to solve the problem. Within 6 months, we solved the problem. I remember I have to go to Angola to go and bring Herioka, and nobody in Nigeria knew what we did. All we know is that since 27, 28 that we conducted our operation under Yaradua, Niger Delta issue has remained manageable. This government does not want to resolve this problem. They are escalating it because of tribal and religious sentiments. So when you say this government does not want to resolve it, don't forget the same government has purchased, in fact, they're going to induct the Super Tucano jet because of, the insecurity situation. They have, the president has had to change guards, as it were, as a result of people's clamor. I imagine if that was not in the thinking, why would you go that length to make some of the, some of the pronouncements, the meetings that have happened, the purchase, the change of guard and the rest? Why would they do all that if they don't want to solve this? Because that is not the solution. What you just mentioned is not the solution. When you have a problem at policy level, strategic level, operational level, when you have a problem, what you need to do is to identify the center of gravity of that problem and attack it. That's what you do. What they are doing is not attacking the center of gravity of the problem of Boko Haram and insurgency. So if the president is buying Super Tucano, is changing service chiefs, that is not the solution. We are looking at the wrong side. It's not kinetic. It's politics. Are you ruling out kinetic altogether? I can't rule out kinetic because so it's a spectrum. It's a spectrum, so you can't rule out something. But the center of gravity is what they should look at. And what is it? I'm saying it on this channel. It is the sponsor of Boko Haram and bandits. And speaking about the sponsors, when you say the DSS, and they could be listening to you, but so they profile, part of their responsibility is to profile all of these persons before they either vie for elections or before, they are nominated for any of these positions. Doesn't that happen? Don't they get intel and say, look, this and this is what we found, and then we don't think that this should proceed further? Doesn't that happen? It does. When I worked with the DSS in 2007, because when Yaradua approved the operational order that we did, we now have to work together as a team. He actually forced all of us to sit down together and work together. I was surprised at the tremendous amount of information had by DSS. I was shocked. We in DI, I was in Defense Intelligence Agency, and when they were forced to bring out the files, I was shocked. They have so much information at DSS presently as I'm talking about what I'm talking about. They have. But you see, if a fish is going to get spoiled, it's going to start getting spoiled from the head. Yes, I told you. The DSS will not do anything except the Commander-in-Chief's body language shows that this is the direction I want to go. That is where the problem is. The DSS has tremendous information. By the time 2023 is here and somebody take over and wants to undo some of this evil that I've seen in this country, you'll be surprised names that the DSS will bring out. Yes, they have the information. There's nothing I'm going to say here that they don't have. The defense headquarters have the solution for the kinetic aspect. They do. I'm not going to come here to advise them. But I work with them, and they're still there. The chief of naval staff was in the intelligence with me. We were together in the Defense Intelligence Agency. That's Vice Admiral Gambo. I know these people are good. They know what to do. It's not that they have problems. It has to do with politics. The sponsors. People that feel that this country should be Islamized. Assuming but not conceding that, that all of this is the case. So what is the end game? Because I imagine as a strategist, that's what you think about too. So these things are happening. What is the end game? So why will this be allowed to fester? For what purpose?
the end game for them, because we did, normally when you want to look at this type of challenges, what you do is that you go through what we call the intelligence circle, okay? When you do the processing and you do the analysis before dissemination point, you discover that the end game for them is to just turn this country into like a Taliban type of country. And it's a mindset. And anything goes. In other words, 10% casualties, 20% casualties is allowed in trying to achieve the end game of Islamizing this country. That's for the terrorists, the bandits. It's not for the terrorists and the bandits, for the sponsors. Because I told you, and I will repeat on this channel, the sponsors of Boko Haram and the bandits are the problems. And defense headquarters, the army headquarters, the naval headquarters, the air force cannot do anything about that. Buhari has to do something about that. The Interpol has the list of those people that are sponsoring Boko Haram. I work with Interpol. They should ask, if they don't know, they should ask. The government of Dubai, they have the list of those people. During the trial of those people that were caught, names were mentioned. They have the list. The government that they've arrested 400 sponsors of Boko Haram. Why should the government not try those people and bring peace and harmony and safety to this nation? Why won't a government do that? These groups, ethnicity and religious, how do we tackle it without coming off as though you're inciting people, on those lines? You see, one thing I discovered in this country is that when it comes to religion, everybody is very sensitive. But the fact I have laid bare is from the experience of 35 years of military intelligence. So I'm not coming to the air to whip up sentiments, no. I have been in the system. I work with Abacha government. I work with Babangida government. I work with Abdul Salam. I work with Yar'Adua Obasanjo. As a core insider of operations, I belong to a group of people that you are not supposed to see, people that you are not supposed to hear. Because we have 3 classes of military officers. I belong to the worst group. I lost my family because my family does not have to know where I have been, where I have gone, and I cannot talk. I've seen Colonel Lowe here, I've seen Stan Lambo. Some of us belong to that group that we are not supposed to be seen, and we are not supposed to be heard. The truth I'm telling you now is not about sentiment. Is that there are a group of people in this country that feels that this country should be Islamized. This is a fact. I say you want me to start mentioning names of people in this government that we have interrogated. I was a member of an interrogation team, and I've interrogated a very high-ranking member of this government in 2007, 2008 on the issue of Boko Haram. I interrogated him. He's in this government right now. And what was the issue? Boko Haram. And this senior officer was actually let go because he was found culpable. But right now he's in the government. You see, we must say the truth, because if you don't, this country is going down the precipice. We have been set back more than 60 years right now. We've gone back to the time before 1966 now. And whoever is coming back to repair this country has a lot of work to do. This country has never been polarized, so we cannot run away from it. We have never been this much polarized. I'm a federal person. My mind is federal. My brain is federal. My loyalty is federal. I do things for the federal government. So I cannot come here and try to be sentimental. No. I'm a federal person. So will your life be at risk now that they're hearing you? I don't care. I don't care. And my colleagues, they know me. Those people that are listening to me, they know me. I don't care. The issue is that this country is bigger
than an individual. Eliminating me or killing me will not solve the problem and will not add value. But he will come and go, and somebody must come and repair the damage to the psyche of this society, the damage to the polarization, to the nepotism that I've never seen in my life. I work with all these presidents. This is the worst situation I've found myself. And believe me, internet does not forget. I was part of the people that helped to bring Buhari to government because I believe in him. Have you worked with the government after that? After you helped bring the government? Oh, of course, I worked with him. We brought him in 2015, and I work as the Deputy Director of Defense Administration. And we have a lot of hope in him. And we actually are ready to do anything for him. What he has turned out over the years is shocking to us. I was in Harvard in 2014, in December, when the Department of State Services and CIA and others were contemplating about Buhari and other aspirants. I know what we did to convince the American government that the only person that can come and put this country right is Buhari. That was before the Lagos, APC, before they chose within. Right. And that was how Tinubu came in. We know what we did, but what he has done in the past 6 years is shocking. It's unprecedented. And it should not be allowed to be swept under the carpet because the damage to the psyche of this country is monumental. ẹ̀yin bàbá ẹ káàbọ̀ sórí ètò ṣe ti ráyé lóde báyìí sí tá a bá sọ wípé àwọn ìjọba Nàìjíríà wọ́n mọ̀ nípa ogun tó ń jà wá, ogun Boko Haram, á dàbí irọ́ ni. ṣe rí àmórí Ọlọ́run because tá a bá mórí Ọlọ́run ni ṣe ló yẹ kí gbogbo àwa tá mọ̀ pé yí ẹ̀sà fẹ́ kí ìran wa kó bọ́ lóko ẹrú ká dìde ká mú ọ̀nà tó tọ́tọ̀ ká ṣe kí ni ká mú ọ̀nà tó tọ́ tó yẹ ká mú tọ̀. nígbà tí president Burkina Faso ṣẹ́rí mà yẹn ìmọ́lẹ̀ ayérayé òun ni mà yẹn jẹ́ president Burkina Faso yẹn kò ń ṣe ìmọ́lẹ̀ ìlú ẹ̀ nìkan kódà ìmọ́lẹ̀ ló jẹ́ fún àwa gan náà because nǹkan tẹ́lẹ̀ yìí sọnù fídíò yìí máì ti bọ́ síta ó ti sọ pé kò sí olórí country tí kò mọ̀ pé Boko Haram wọlé tí wọn ò dẹ̀ mọ̀nà tó ń tọ̀ ó dẹ̀ prove ẹ̀ fún wa ló fi rọrùn fún láti pa Boko Haram 1000 níjọ́ kan náà. ẹ wá gbọ́ ohun tí màá sọ nígbà ìjọba Buhari ẹ wo gbogbo ọ̀nà tó tọ̀ gbogbo tó ṣe nígbà tí Yar'Adua ẹ wo ìgbésẹ̀ tí màá sọ wípé àwọn gbé táwọn dẹ̀ jáwé olúborí that ìgbésẹ̀ náà ló tún ní kó gbé táwọn eléyìí ò rí gbé. àwọn DSS èmi náà support nǹkan tí màá sọ wọ́n mọ ibi táwọn àwọn Boko Haram wà wọ́n mọ ibi tí wọ́n wà wọ́n dẹ̀ mọ àwọn tó sponsor wọn kódà kìí ṣe DSS nìkan ló mọ àwọn tó sponsor Boko Haram ṣé Gumi ò sí lára àwọn tó sponsor wọn ni ṣé vice president Shettima ṣèbó lórí terrorist wọn ka mọ́lé ẹ̀ kí ló lọ ṣe lé ẹ̀ kí làjọ ṣe wọn kí ló ṣe fún former governor ṣé Bayelsa ni àbí kí ló pe ìlú yẹn ṣèbó wọn àtàwọn Boko Haram náà ebi ti gbé picture ẹ̀ wá tọ́jọ́ ya picture tọ́jọ́ ń ṣe is one of their sponsor. ṣáwọn DSS fẹ́ láwọn ò rí gbogbo kìíní yẹn ni ṣé Gumi lè lọ sọ́dọ̀ àwọn Boko Haram kí DSS má tẹ̀lé ni ṣebí fídíò wà lórí TikTok lórí Google kò sígbà tí Gumi bá lọ sọ́dọ̀ Boko Haram àwọn DSS máa tẹ̀lé lọ́bẹ̀ àwọn DSS dẹ̀ lọ́wọ́ wá ọ̀daràn ẹ̀dẹ̀ lọ sọ́dọ̀ ọ̀daràn escort èèyàn kan ṣoṣo lọ sọ́dọ̀ ọ̀daràn tún débẹ̀ jẹ súyà mú gàrí gbogbo fọ́tò tó máa fi jẹ súyà tó tún máa gbé spíkà dání tó tún máa jó gbogbo ẹ̀ máa wà lórí Google íńtánẹ́ẹ̀tì ò mà ní gbàgbé íńtánẹ́ẹ̀tì ò mà ní gbàgbé wọ́n á tún ṣe gbogbo orí burúkú yẹn tán wọ́n á tún sẹ́ndì fídíò
ṣe ti rí báyìí àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ Yorùbá pé kò sí kankan tó jẹ́ wípé Nàìjíríà go better kò sí kankan tó jẹ́ wípé ó sì máa da lẹ́yìn káwa fúnra wa dìde ká jà fúnra wa mo kàn mọ́mọ́ gbé fídíò máa ìwà ni kí fídíò yẹn máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mi nìṣó fún gbogbo ohun tá a ti sọ fún yín àti fún tí president Burkina Faso sọ fún wa kò sí tá a bá fẹ́ sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ́ sí we will talk about that man because is ìmọ́lẹ̀ ní máa yẹn jẹ́ ìmọ́lẹ̀ ní máa yẹn jẹ́ the man have shown us a lot of things and he has already shown us a lot of way láti bọ́ lóko ẹrú lára àwọn ọ̀nà tó lálẹ̀ fún wa láti bọ́ lóko ẹrú ni pé ká kọ́kọ́ gbọ́ra wa lọ́wọ́ àwọn bàbá òṣì wọ̀nyí tó rúlù wa ní Nàìjíríà ṣẹ́rí tá bá ṣe sọ wípé ẹbí ò lè kú fún lágbájá bí ò lè kú fún lágbájá that means we will remain one place we are not ready to free from the bondage if truly we are ready to free from the bondage we will stand up and fight the battle by ourselves without waiting for anybody without saying I don't want to die for somebody to live one person must die and God knows who is going to die gbogbo wa lè jọ survive kìíní mo sọ fún yín ní àsìkò kan èmi gan jọ̀wọ́ ẹ̀mí ara mi sílẹ̀ ṣùgbọ́n yí Ọlọ́run tí ò mọ ẹ̀mí mi lọ mo dídí jọ̀wọ́ ẹ̀mí mi sílẹ̀ wípé Olúwa mú ẹ̀mí mi lọ kó dẹ̀ gba Yorùbá nation fún wa but look at it ó yí Ọlọ́run bó ṣe ń ṣiṣẹ́ ìwọ tó rò pé wàá kú go lè má wàá kú ìwọ tó bẹ̀rù èmi kẹ̀ kí lọ kú mi ò lè kú o mi ò fẹ́ kú o ó lè jẹ́wọ́ yẹn gan lò ní kú ó lè jẹ́wọ́ yẹn gan lò wá ní kú so gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká dìde ká gbára wa o ẹ ti gbọ́ àwọn tó sponsor Boko Haram àwọn olórí Nàìjíríà ni nígbà tó lọ capture 400 people tó sponsor Boko Haram tí kéèsì yẹn tó dẹ̀ sweep it under the carpet tá à gbọ́ kọ̀ọ̀kan mọ́ nípa ẹ̀ èèyàn mélòó ló gbọ́ rí wípé wọ́n capture èèyàn 400 tó sponsor Boko Haram ta ló gbọ́ rí ẹ̀yin tẹ́ bá ti gbọ́ ẹ bá mi kọ sí comment section èèyàn 400 people tó sponsor Boko Haram báyìí tún jẹ́ kó yí wa pé lára àwọn tó sponsor àwọn Boko Haram ó wà ní Zenith House ó wà nínú àwọn DSS ó wà nínú House of Rep ó wà ní Governor Office ó wà ní Abuja bí wọ́n yẹn ṣe kálẹ̀ nìyẹn pé àwọn tó sponsor àwọn Boko Haram nítorí pé kí ni bí Boko Haram ṣe bá yé àwọn kan jẹ́ làwọn lówó sí àwọn òwò wípé owó táwọn ní àwọn máa fi sílẹ̀ láyé ní ìjọ kan àwọn máa lọ wọ́n wó bẹ́ẹ̀ o àwọn ọmọ Yorùbá ẹ jẹ́ ká jí ojú òní tiwa o Yorùbá nation no going back mi ò fẹ́ kí fídíò egún jù fáfáàlẹ́ yìí tẹ́ bá fẹ́ ra àwọn wig ẹ ti ra àwọn wig tí mo display mi ti display ni wọ́n tán bó ṣe ń display wọn lọ ní but mi ní fẹ́ kí fídíò egún jù bẹ́ẹ̀ ni màá stop ẹ̀ sí so gbẹ̀yìn mọ́ mi bẹ̀yìn dáàdì mi tẹ́ bá like àwọn ẹ̀yin sister mi ìtẹ́ bá like nínú àwọn tí mo ti display ẹ screenshot ẹ send ẹ sí bá lè wà easy fún mi láti wá jáde because ẹrù wig kú bí báyìí ó pọ̀ ó kọjá bẹ́ẹ̀ no be for mouth then ẹ̀yin tí ẹ bá wá rí tẹ́ bá like nínú àwọn yẹn tẹ́lẹ̀ fẹ́ bá mi ra wig tẹ́lẹ̀ ní wig tẹ́lẹ̀ lò fọ́ ọdún ti dé tọ́ beyond the 5 of next month but tẹ́ bá ṣe ìrántí bó ṣe lè send ẹ̀ sí ó dẹ̀ bá dọ́dọ̀ yín 4 to 5 working days ni àwọn post office wa wọ́n tún ti lọ sí strike kọ́nà kó ṣàánú ni but àwọn UPS àti FedEx àwọn ni mò ń lò sí so àwọn yẹn 4 to 5 days ó máa débẹ̀ tá bá dẹ̀ fẹ́ kó débẹ̀ within 2 days náà UPS máa gbé 2 days ó máa débẹ̀ owó ẹ̀kọ́ máa ṣe kíni ó kọ́ máa gbẹnu sókè ni so bó ṣe jẹ́ nìyẹn so gbogbo ọjà tí mo fẹ́ lọ sẹ́ẹ̀dì sí yìí kíní ni mo fẹ́ lò báyìí sí àwọn other ones yẹn ni mo fẹ́ lò fast ó máa débẹ̀ ó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀ so gbẹ̀yìn tẹ́ bá fẹ́ rajà ẹ tètè order ọjà yìí kí tètè bá yín send ẹ̀ ebi ó fọjẹ èèyàn falẹ̀ you pay money and send your market lẹ́sẹ̀kẹsẹ̀ o sanwó mi ò send ọjà o Lady Beke bá mi keep ẹjọ́ mi ò ṣe bẹ́ẹ̀ o mi ò ṣe bẹ́ẹ̀ owó kọ́búlé láńtà mo fi ṣe business owó kọ́búlé láńtà ni mo fi ṣe business ẹni máa bú mi kó bú mi mi ò ṣe Lady K bá mi tọ́jú ọjà pamọ́ wọ́n ti kọ́ mi lóríṣiríṣi gbà bá tọ́jú ọjà pamọ́ fún iye tó bá yá ẹ̀ tó wá pè mí pẹ̀fẹ́ yẹn mọ́ ẹ̀ ti gígùn mi àwọn tó dẹ̀ fẹ́ rà yẹn á ti pè má ti sọ pé abó ti ta o torí mi ò fẹ́ disappoint èèyàn so kò sáyè Lady K bá mi tọ́jú ọjà pamọ́ so ìtẹ́ bá ti fẹ́ ẹ pè mí ọjà mi ò wọ́ ọjà mi cheap bó tẹ̀ tó ti wá sanwó ọjà mi wálẹ̀ dáadáa ní sè bó ti jù wálẹ̀ dáadáa bó ṣe sales lọ́wọ́ lórí àwọn aṣọ bó ṣe sales fún aṣọ sales lọ lọ́wọ́ fáṣọ so ìtẹ́ bá fẹ́ ra iléyá promo ẹ pè mí lẹ́yìn ẹ̀ gbogbo ìtẹ́ bá fẹ́ ra àwọn spiritual items gbogbo ẹ̀yin dáàdì mọ́mì tẹ́ ní ìdojúkọ tẹ́ ń face ọ̀nà dín ní ẹ̀ríṣẹ́ ní ẹ̀rí ìkọ́sẹ̀kọ́ ní gbogbo ẹ̀ tí ẹ̀yẹ yín bọ́ bó ṣe ń lọ ẹ wá nídàáwọ̀ ọkọ̀ spiritual items tẹ́ lè lò
ẹ wo ó wà bíbá ìdí sẹpẹ́ oríṣiríṣi iṣẹ́ spiritual items ni mo ní. I'm proud of my work. Yes, I'm proud of it nítorí pé kí ni ó dá mi lójú. Kò sí àdé níbẹ̀. Ṣé ọṣẹ àdó lẹ fẹ́? Àbọ̀ṣẹ aṣínà? Àbí ọṣẹ arọ́bí? Àbí àgbélépọ̀tà? Àbí ẹ̀bẹ̀ àwọn àgbà? Àbí aláàánú kíákíá? Gbogbo ẹ̀ lóríṣiríṣi. I have them here. Kò sí àwọn kan tẹ bá fẹ́ fún spiritual tí ò sí bíbá yìí. Lóríṣiríṣi ni wọ́n. Òun nìyí. Ó kú bíbá ètè bá ti fẹ́ ni mo ní àwọn ọjà spiritual items lóríṣiríṣi. Ó wà ọṣẹ àrìnàkóre, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ ìyọ́nú, ọṣẹ ìtúwọ́, ọṣẹ free from bondage, gbogbo ẹ̀ lóríṣiríṣiríṣiríṣi. And all my spiritual items dánwò ló bí ọkàn rẹ̀ bọ̀ pé rere ni Olúwa Jésù lọ́ba. They are all what? They are all working well. Tó bá jẹ́ ọṣẹ àwúre aṣínà náà ni ó wà available. Ẹ má bínú mo ní code mi lè já pátá lọ títí. Ẹ ṣàgbà bí bá ṣe rọ́bù sọ̀rọ̀ ẹ̀bùn ni ẹ̀bùn tó lódùmarè fún mi ni ẹ̀bùn tó lágbára. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn lọ́fíńdà náà lẹ fẹ́, àwọn lọ́fíńdà back to sender ó wà. Àwọn lọ́fíńdà back to sender gbogbo lọ́fíńdà tó ń lò fi ṣiṣẹ́ àdúrà kò sí ti lè di kéòdì. Mo ní 77, mo ní Holy Michael, mo ní Miss Paris, mo ní Divine Grace, mo lọ́nà ńlá, mo ní back to sender, mo ní kí ló lóhun tún jẹ́ bẹ́ẹ̀. Gbogbo pef ló wà bíbáyìí. Gbogbo lọ́fíńdà ni mo ní. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí kò dẹ̀ síbi tí mi ò lè ṣípò ẹ̀ sí. Kò síbi tí mi ò ṣípò ọjà mi sí. Kò sí. So gbogbo wọn pátá ló kú bíbáyìí láwọn big size. Miss Paris àtẹlẹ́ ní kan ní small size tí mo ní gbogbo ètò ọkọ̀ yà big size. Big Miss Paris gan mo ní medium size. Tẹ́ bá fẹ́ medium size. Bákan náà òróró àánú, òróró ìṣẹ́gun. Ṣẹ́gun òróró ìṣẹ́gun mi yìí. Ó ṣiṣẹ́ fún ẹ̀yin tẹ́ bá dìtẹ́tì wípé nǹkan wọ́ lára yín. Tẹ́lẹ̀ tí wípé no, this is not ordinary, this is spiritual something. Ṣẹ́gun òróró ìṣẹ́gun yẹn ṣáà máa fi pa ibẹ̀. Ibi tẹ́ tí fìlì pé nǹkan wọ́ lára yín yẹn. Nǹkan rìn lágọ̀ọ́ ara yín yẹn. Tẹ́lẹ̀ tí wípé no, eléyìí ti lọ́wọ́ ayé nínú kò ṣe ojú lásán. Ẹ máa fi pa ẹ̀ ní gbùrú ẹ̀ mọ̀. Gbogbo agbára burúkú, gbogbo ọfà burúkú yẹn ó máa ṣe kíni ó máa ti jáde. Bákan náà àwọn nǹkan ọfà tẹ́ lè lò ó wà. Àwọn iṣẹ́ ọfà tẹ́ lè lò ó wà. Anything tẹ́ bá dictate pé ó ṣẹlẹ̀ tí kò dẹ̀ ṣe nǹkan tó dáa. Tẹ́lẹ̀ need àwọn spiritual items. I don't want to talk too much about it. Yes, mo kàn máa gé ìpolówó yẹn fẹ́fẹ́fẹ́ ni. So tẹ́ bá need ẹ pè mí ó wà available. Àdúrà gbogbo wa gbà ogun ayé wa ṣẹ́. Àárín àánú gbà ọ̀rọ̀ wa dé yanjú. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún jẹ́ tó máa gbàgbé nǹkan ẹ pè mí. Iṣẹ́ wà ẹ̀yin tẹ́ bá need any iṣẹ́ spiritual. Àwọn iṣẹ́ bí wà tó jẹ́ pé I can't mention them on social media. Yes, mi ò lè mention wọn lórí social media. Àwọn iṣẹ́ tó ní agbára dé. So ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items bẹ́ẹ̀ yẹn ẹ pè Lady K Ìfẹ́ Olúwa show. Bó dẹ̀ assure yín wípé ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa ní testimony ayọ̀ because they are all working. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ fẹ́ máa lo àwọn nǹkan ìṣẹ́gun fún àwọn ọmọ yín náà. Ó wà àwọn nǹkan ìṣẹ́gun tẹ́yọ̀ lè máa lò fún ọmọ because ilé ayé yìí wọ́n á lè àtakóró wọnú àdùn kò lè mọ́ wọnú ẹ̀wọ̀n. Ẹ̀jẹ̀ jẹ́ káwa mọ́ ọmọ títí wa wọ̀ ọ́. Àdúrà wa gbà àdìfojú sunkún àwọn ọmọ wa. Àjèrè àwọn ọmọ wa. Àwa táwa ní diaspora kọ́ lọ kó túbọ̀ ṣàánú wa. Ìrà òfẹ́ kòkòrò dénú kélédùmarè kó ṣe kíni kó ṣàánú fún wa ni. So àwọn nǹkan tá a lè máa lò láti máa fi prevent ara wa. Àwọn nǹkan tá a lè lò láti fi prevent ara wa, láti fi protect ara wa. Àwọn nǹkan tá a lè lò fún cause break gbogbo ẹ̀ lóríṣiríṣi. Àwọn nǹkan ṣẹ́gun ẹ pè mí ó wà available. A máa rojọ́ jù. Bákan náà iléeṣẹ́ tí health natural àbá àwọn náà ti kó àwọn àgbo wọn ti kó dé sí ibi báyìí. Àgbo jẹ̀dí diabetes manpower owó nìyí ajẹ́bíidán tó confirm dáadáa. Ajẹ́bíidán tó confirm dáadáa. People were rushing it. Tẹ́ bá need ti diabetes yẹn bí tẹ́ wọ́n pọ́n máa rush ẹ̀dún tó yẹ. Ẹ tètè pé ó kódà méjì mẹ́ta bọ́ ṣe kò nìyẹn. I was like kí ló le tó báyìí. So owó nìyí o. Ẹ tètè wá ra oògùn títí yín náà o. Manpower náà ó wà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin dádì mi tẹ́ ti dàgbà. Tó ti fẹ́ máa cheat yín. Tó yẹ pé ṣe lẹ́kọ̀ọ́ fọwọ́ pa ìdí lásán pa ọyàn lásán. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ wá lo àgúnmu manpower. Mo assure yín. Ẹ máa náàkì wọ. Ẹ máa jákì wọ báyìí. Àyà wa já. Ẹ̀wọ̀ àbáwọ̀ wá mọ̀ pé yes tọkùnrin là dá. Kò ṣe dúró wò. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má bínú bí mo bá ṣe sọ̀rọ̀ lálẹ́ yẹn. Yín náà ti rí wípé kí ni Lady K tuntun ti dé wẹ́dà ni. Kélédùmarè ṣàánú wa.
ẹ má gbàgbé láti máa subscribe sí YouTube channel wa kẹ́lẹ̀ tán notification bell yìí a tún máa fi ayọ̀ àti àlàáfíà a tún máa fi pàdé Yorùbá Nation no going back ire o.